kí ló tẹ̀ fi láìkì Sunday Igboho. mo láìkì ẹ̀ láti torí kò sígbà ẹ sọ nǹkan burúkú nípa ẹ̀ rí. kì í jalè iṣẹ́ sáwọn ṣe nǹkan burúkú sí rí ni. kò ṣe sí mi tó bá sì ṣe sí mi ẹ̀dá ènìyàn kan tá a bí lábẹ́ obì tó lè ṣe burúkú tí ò ní ṣe rere kò sí. ọ tẹnìkan bá ti bínú tẹnìkan bá ṣe burúkú sí tẹ bá bínú òdì sí ìrètí ń bọ̀ ẹ̀ lè rí ìrètí ń bọ̀ ẹ̀ lè rí. Sunday ò ní interest láti ṣe burúkú ní time kan ṣùgbọ́n double push ẹ̀ àbí òye yín at the same time bó ṣe wá ṣe tó náà kò sí nǹkan tó ṣe kébé bí lológójì ni ẹnìkan ìbọ́kùnrin ọ̀yẹ́ lórí tẹ̀. Sunday dáa níbo ló tún gbọ́kọ̀ fún mi kí n ti wá bínú òdì ó gbọ́kọ̀ fọ́rẹ́ rẹ̀ ọ̀nà ti pé bàbá mẹ́ta ẹni gbàgbé ẹ̀ nígbà mo pè ó ní bàbá mẹ́ta mo ti ń wọ́n nọ́mbà yín ọlẹ́ ẹ̀rọ́kọ ó ní lọ gbé mọ́tò kan fún yín nísìn ó ní kọ́ ọmọ mi ọ̀tẹ́ náà wà nísìn. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ wípé olóyè Sunday Igboho ó ti ṣe nǹkan tuntun fẹ́ẹ̀yàn kan nílùú Mọ̀dákẹ́kẹ́ Àkọ̀ráyè. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi torí nígbà tí wọ́n pè mí wọ́n ṣàlàyé pé olóyè Sunday Igboho mà ṣe nǹkan kan fáwọn. Kí ni olóyè Sunday Igboho tó ṣe torí pé kì í ṣẹ̀ṣẹ̀ ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn. Bàbá àwọn náà fẹnu ara wọn sọ ẹ má bọ̀ bàbá kí ni olóyè Sunday Igboho ṣe fún ẹ sọ̀rọ̀ sókè torí mo mọ̀ wípé ẹni tó bá ṣe ní lóore ọpẹ́ ló yẹ ká dúró lọ́dọ̀ ẹ̀. Mr. Kọ́lá Olóòtú sáà ẹ ṣé mo dúpẹ́ barista gan kọrin ó ní ẹni àṣẹ lóore tí ò mọ̀ o gẹ́gẹ́ bí ọlọ́sà akẹrù ẹni lórí òfò ẹ̀mí ò ní ṣe mí kébé o òfò ẹ̀mí ò ní ṣe mí. òfò ẹ̀mí ò ní ṣe mí náà. torí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Sunday Igboho ni odidi mọ́tò ló bùn mi owó bí tá a ti jọ ń bọ̀ ló fún mi ní odidi mọ́tò Mitsubishi ó gírèdì dáadáa ó ní kí n lọ gbé ikán mẹ́wàá gbé fún mi adẹ lọ́bẹ̀ bá ṣe bá ó ṣe sọ̀rọ̀ la ṣe bá wọ́n á fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho ọ̀rẹ́ Sunday Igboho owó baba dámẹ̀ pé lágbára Ọlọ́run ikú èṣù nípa. ọ̀rẹ́ ni wá o ọ̀rẹ́ lèmi àti ẹ̀. bó o lẹ ṣe bẹ̀rẹ̀ ọ̀rẹ́. ó ti pẹ́ Mọ̀dákẹ́kẹ́ ni Sunday Igboho gbé dàgbà àjọ wa wà láti ilẹ̀ náà ni. ó ṣe wá jẹ́ wípé ó wá ro orú oore yẹn kàn yín. tí wọ́n ń yà mí lẹ́nu ó nírònú lọ́pọlọ inú ìrìn àjò tá a jọ ń rìn fọ́tò kan wà níjọ́ tó kọ́kọ́ ṣe orí òkúta dé tèmi pẹ̀lú ẹ̀jọ́ lọ àti dọ́bù. orí òkúta dé abúlé ni orí òkúta dé àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe yẹn àjọ lọ ni àti Sunday Igboho àti dọ́bù. Sunday Igboho lọ́pọlọ ju dọ́bù lọ ọ̀fọ̀ ṣe dé dọ́bù lórí mọ́tò gbà kan. sàmọ́ kùsàmọ́tò àbí kíná pópọ̀ ẹ̀ ṣùgbọ́n Sunday Igboho gbọ́n jùlọ. bí ti bò. Sunday Igboho lọ́pọlọ. Sunday Igboho ní jẹ́jẹ́ bí ṣùgbọ́n kò ní fẹ́ kàn yẹ̀yàn jẹ. kò ní fẹ́ jẹ́ ẹ mọ olóyè Sunday Igboho tán. dáadáa. kọmọ sí Mọ̀dákẹ́kẹ́ mọ̀. ìlú jìbìtì kì í jalè. bàbá ẹ máa bọ̀ ẹ mọ olóyè Sunday Igboho tán pátápátá. fọ́tò tá a jọ yà ní kékeré nígbà tó wà lọ́dọ̀ wa màá mú wá fún yín màá fi hàn yín sí. sọ wà ń bí báyìí. ó wà ń bí màá fi hàn yín. bàbá ẹ wá jókòó torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ jókòó síbẹ̀ yẹn bàbá mo ń fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn pàápàá jùlọ gbogbo ọmọ ilẹ̀ Yorùbá olóyè Sunday Igboho ó ti ṣoore fún ọ̀rẹ́ rẹ̀ o olóyè Sunday Igboho ti ṣoore fún ọ̀rẹ́ rẹ̀ àwọn ni wọ́n wá pè mí ó ti tó bí ọjọ́ mẹ́ta ń sìn pé Kọ́lá Aláwọdé Yorùbá Dùn Online TV ṣó ní wá ni mo ní màá kúkú wá wọ́n wá ní Sunday Igboho ti sẹ́ndì bọ́ọ̀sì tọ́láwọn fẹ́ sẹ́ndì ẹ ti sẹ́ndì ẹ̀ sáwọn o àwọn sì ti lọ gbé kódà tí n bá ti dé kí n bí ọ̀dọ̀ àwọn torí ẹ̀ la ṣe ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin fans wa níbikíbi tẹ́ bá wà jákèjádò gbogbo orí òkè ìpẹ́ ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní diaspora ọlá ló bí ilẹ̀ ló bí àtẹ̀pẹ́ ló bí Olókun Sànní Ajé Olókun Sànní Ajé ló bí ẹja gbọrọgbọrọ tí bẹ nínú omi ọ̀rẹ́ olóyè Sunday Igboho rèé o ẹ̀yin lẹ́ sọ̀rọ̀ tó pọ̀ jù torí pé èmi àti olóyè Sunday Igboho kì í ṣọ̀rẹ́ ẹ̀gbọ́n ló jẹ́ sí mi bó ló ṣe jẹ́ sí. ọ̀rẹ́ mi ni láti ilẹ̀ ó ti pẹ́ o àdìjọ ń bá nǹkan bọ̀ bó sì ṣe máa ń ṣe òun ò láìkì yẹn jẹ ní Sunday Igboho máa ń gbìjà yẹn ní torí ó kọ́gbọ́n lára tèmi gan ọmọ pé mi gan ọ̀fẹ́ yẹn jẹ ní gbogbo ní tẹ́bá gbogbo tó ṣẹlẹ̀ sí yẹn ẹ rí i pé kò lè jìjà ara rẹ̀ nígbà tó dídí ìwé tán fi ń dà wọn Yorùbá láwọn tán pa Yorùbá ló bóde pé ṣé ìyàwó àjẹ apani òun dúró ń do pé tálẹ́ǹtì tó ló ń bá fún kálukú kó lò. ìyẹn olóyè Sunday Igboho. yes olóyè Sunday Igboho ó lo tálẹ́ǹtì ẹ̀ kò fi kíyàwó jẹ ọmọ Yorùbá
àwọn ìwà ń change ẹ̀ mọ́ lọ́wọ́ ó ti ẹ̀ tó àwọn kan à ń pera wọn ní jàgàbáǹbì kan wọ́n pé kò sí báwọn ò ṣe jẹ́ èyí ń tọ́ yẹ kí wọ́n ṣe tí wọn ò lè dá ṣe òun ni Sunday Igboho ń ṣe. Bíi kíni? Bíi àwọn Fúlàní tán pa Yorùbá nígbà tán ẹ wo Yorùbá tán ti pa ẹ wo gbà tí Sunday Igboho dìde tí ń lọ gbìjà Yorùbá kẹrí pé ọwọ́ wọn wọlé díẹ̀ agbára yẹn lọlẹ̀ tí ò bá sẹ́ńtì ó lè dúró kí ó gbìjà Yorùbá wọ́n máa pa Yorùbá lọ́nìí gbà tó sì mọ̀ pé nǹkan jú ẹ̀ ó lágbára rẹ̀ ó rẹ̀ bóde ìyá ó sì wá jọmọ ìyá mi pa àwọn ń tẹ̀jì ẹ̀mọ́ lọ́wọ́ wọn ń parọ́ ńlọ́pàá Bọ́lá Ìgè ló ṣe àwáwí asán ní kìí sóun lọ́pàá Bọ́lá Ìgè ọ̀dọ̀ tiwa ló wà fọ́tò ìgbà tó wà lọ́dọ̀ wa tájọ yà nígbà tó wà ó lé dádì ẹ pa ọ̀làgbára gangan ẹni tó mọ̀ jù láyé ọmọ Àlàájì Sálẹ̀ Ọlálẹ́yẹ tí ń ta machine tí ń gbà àwọn machine lọ́dọ̀ rẹ̀ ń gbà yẹn ọmọ Chibeni Adé ọmọ Aládé ó sì mọ Kábíyèsí Adédoyin ọ̀tá àtúnfáwà tá a tún jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tájọ ń káàkiri ló tún mọ̀ lẹ́yìn gbogbo ọ̀rọ̀ wèrè tó ń pa yẹn kò sọ̀rọ̀ mbẹ́ even nǹkan tá a bá dé ní court tó bá sọ pé káwá jẹ́rìí máa débẹ̀ máa débẹ̀ irọ́ ni gbogbo ẹ̀kí tó ń lọ pàbó máa drop fọ́tò tí a jọ yà nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nígbà yẹn tí wọ́n wá ń parọ́ mọ́ àhesọ ọ̀rọ̀ ni kì í sóun ló ṣiṣẹ́ yẹn ọdún náà ju gbogbo ẹ lọ wọ́n kàn fàṣíkò ìdúpẹ́ lọ́wọ́ Sunday Igboho ó try ó sì ń ṣe dáadáa ọlọ́ba mi ọmọ wà lẹ́yìn rẹ̀ lágbára Ọlọ́run kò ní rẹ́bù ẹ̀yìn Ọlọ́run ní fọmọ rẹ̀ dá láàmú kò ní fìyàwó ẹ̀ dá láàmú gbogbo bí tó bá wà yọmọ bá àánú pàdé ni torí ojúlùmọ̀ báyìí kìí já wọn ó sùn pẹ́ gbogbo bí wọ́n bá ti dára yọmọ bá àánú pàdé ọmọ ẹ̀ ó bá àánú pàdé ìyàwó ó bá àánú pàdé gbogbo randínà Sunday wọn mọ̀ bá àánú pàdé ni o mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an torí pé mi ò expect oore tó ṣe fún mi kódà mo ti sọ fún Kábíyèsí Olútorí ọlá pé bẹ́ẹ̀ ni Sunday Igboho gbé ọkọ̀ fún mi o mo sì fẹ́ gbé mọ́tò yẹn gan-an lọ mo sọ fún Kábíyèsí pé mo ń gbé mọ́tò yẹn bọ̀ lọ́dọ̀ wọn kí wọ́n rí Kábíyèsí tí máa pè bàbá ń fún un ládùá. ìyẹsẹ̀ ọ̀pọ̀ àwọn fáǹsì gan tó lè bọ́ lọ́kọ̀. dáadáa ń gbà tí ẹ bá ti ń ṣe dáadáa. torí iṣẹ́ ọ̀pọ̀ àwọn fáǹsì kan wà débi pé wọ́n ìfẹ́ gbọ́ ọ̀rọ̀ Sunday Igboho báyìí ni wọ́n máa ń dùn. Sunday Igboho dáa pọ̀ jù àwọn fáǹsì ẹ̀ tó bá wà outside bóyá Canada bóyá bí US bóyá Europea bóyá kẹ́nẹ́kà kan mọ́ fi ilẹ̀ o kan mọ́ fi ilẹ̀ ìyàn ni kan mọ́ sọnù rárá ẹ̀ ń bá sọ Sunday Igboho nù ọ́ sọ yẹn nù ẹ̀ ń bá dẹ̀ rí he orí ìyàn he kan mọ́ fi ilẹ̀ kì í ṣe olórí ibú àkọsílẹ̀ tí ẹ̀ta ti kọ́ ni pé ọmọ gbìjẹ èèyàn yọmọ sànú èèyàn kò sì ní jíjẹ bí ó ti wà pa fún un kò sí tí ó ṣe nǹkan ìsọmọ kò sì lébẹ́ sí wo yẹn nǹkan kan ò lè ẹ́fà sí láéláé. áńgẹ́lì tó ń pínre dà bá mú ire mi ń bẹ lọ́wọ́ rẹ o bá mú Olóyè Sunday Igboho ṣé àmọ́ mo ti sọ̀rọ̀ yẹn ó ti lọ sí bí oṣù bíi mẹ́ta mo ń ṣàlàyé fún gbogbo àwọn èèyàn tó wà ní tọ́jú ọmọ bíbí ilẹ̀ Yorùbá mo ní ká dira Olóyè Sunday Igboho sì ń ṣàlàyé fáwọn ọmọ Yorùbá wípé ká mọ́ jókòó rẹ̀kẹ̀tẹ̀ kalẹ̀ bàbá ṣé ẹ nígbàgbọ́ ní pé kéèyàn ò dira. èèyàn ó dira o ní ti ń bẹ nílẹ̀ èèyàn ò lè má dira bíi ti bò àwọn èèyàn wọ̀nyí wọ́n ètì Yorùbá lọ́tún lósì ọlọ́ba mi kò gbé alékè ni because tó ọba èmi ò mọ̀ pé kákàdédé rí Yorùbá ká mú ká mọ gé lórí ká mọ fọ́nkù mọ̀ orí tẹ gbórí la gbórí etí kan náà lájọ ní ojú kí la fi ṣe fún wọn tó wá jẹ́ wọn aṣọ àdìyẹ ràgbo ọmọ pa ṣeré nǹkan irú Sunday Abadide wọ́n fẹ́ pa Yorùbá tán wọ́n fẹ́ pa Yorùbá tán èmi kàn rọ ọmọ Yorùbá ń kálukú ọmọ dira bọ́tẹ́ ẹ bá ń dira ẹ má fi jalè o Sunday Igboho ọ̀ jalè o ara tẹ̀yìn bá ń di ẹ má fi jalè o àwọn òmùkànmọ́kàn orí ọwọ́ wa la dúró lé Ọlọ́run ní láàyàn ń kálukú ọmọ ṣe ntí ìjọba ó fìfì handbrake mú torí wọn tó bá rò pé ó fẹ́ sáré là tó lọ jalè tíjọba bá ti mú ọ ọmọ ẹ ti dọmọ ọlọ́mọ ìyàwó ẹ ti dìyàwó ìyàwó gbogbo tó lọ gbọ́kànlé kan tó fẹ́ ṣe ò lè ṣe kankan bẹ̀ mọ́ ó padà paralyze ni ìgbà tí Sunday lóòótọ́ ọ̀nù Olóyè Sunday Igboho lóòótọ́ ọ̀nù ni ó jẹ́ kó débi tó dé. a ti lọ sọ́dọ̀ ga Olóyè Sunday Igboho Bàbá Yó Bàbá Yó yẹn sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dùn tó dáa nípa Olóyè Sunday Igboho. ó ṣe burúkú. látìgbà tí mo ti ń gbé ètò Olóyè Sunday Igboho mi ò rẹ́ni kankan tó sọ kọ́má kankan ní. wọn ò lè sọ burúkú sí torí pé ó dáa látilẹ̀ ibi tó gbé dàgbà ìlú Mọdákẹ́kẹ́ ìlú gbé dàgbà. bẹ́ẹ̀ni. wọ́n ṣe dáadáa nù lù yìí kò lè débì kankan gbọ́ ọmọ Mọdákẹ́kẹ́ bì kan yóò ṣàánú ẹ̀ ni. yóò ṣàánú ẹ̀ ni. bẹ́ẹ̀ni torí pé kò gbàgbé àtilẹ̀ wa ló jẹ́ ní gbogbo ìlú àtọkùnrin àtobìnrin fi ń ṣàdúrà fún un pé yóò tẹlẹ̀ pẹ́ ikú èsì ò lè pa á tó bá gbọ́ Mọdákẹ́kẹ́ lásán Sunday Igboho sọ fásán. àwọn kan sọ̀rọ̀
ẹ mọ̀ gbọ́ lórí social media láwọn bíi àsìkò kan wọ́n ló lè Sunday Igboho wọ́n ní kò lágbára kan nǹkan tí ẹ sọ ó ní olóyè Sunday Igboho wípé gbogbo agbára tó ní kò tó ìyẹ̀rà báyìí. ṣé ẹrẹ́ tó ń sọ̀rọ̀ yẹn ó fi gbogbo ẹnu sọ fún ìyá ẹ̀ ní ọba ilé àná ẹ̀jẹ̀ agbára tí Sunday ní kò ní láàjì ẹ̀ òun kálukú nífẹ̀ẹ́ máa gba star ní ọmọ wa kó ẹni tọ́lọ̀ ọba dẹ̀ fi hàn kò irọ́ nípa wọn ò lè fi hàn láyé láyé tí ẹ bá sáré pé kọ́lọ́ ó fi hàn kọ́lọ́ ó fi hàn tọ́lọ̀ ọba tí bá ń tó pé òun fẹ́ kó fi hàn tó fẹ́ fi hàn fi rẹ̀ hàn tọ́lọ̀ ọba fi hàn irọ́ ní bẹ́ńdì ẹ̀ ọlọ́mọ̀mọ̀ fi Sunday hàn ni sẹ́ẹ̀rí òṣèlú tí ò ṣorogún àwọn ọ̀pọ̀lọpọ̀ ní wá kí hàn náà mọ̀ ṣe bí Sunday Igboho ń ṣe ṣe ọlọ́run ò fi hàn àti kọ́ mọ́ pé abẹ́lé náà mọ̀ gbé ẹnu náà mọ̀ jà Sunday tiẹ̀ ó ti ń lọ ó ti lọ ẹni ta ló lè mọ kọ́ńtì tó wà nísìn ó ń jayé káńtì ẹni yọ jayé pé kò sí wèrè àrò owó tó lò mọ yẹn gbẹ́ ni ọmọ ẹ mọ bí Sunday ti mọ yẹn dé irú èmi tí mo jókòó ní tí mo wà lóko níjà aláàlá mi mọ́ mọ́ òdodo ọ̀rọ̀ ní ká máa jánu pé Sunday kò sí lẹ́ni tí ó sí 15 a máa pàrọ̀ tàn wọn jẹ Sunday Igboho ó sí 100 gan 100 ní tí ń ṣe kálómìnà lọ́kọ́lọ́ tẹ́rísì kọ́nà sáà rẹ̀ wò yọ̀ọ́ ra ní olè bọ̀ kán lọ ṣe ká sọ pé wọ́n fẹ́ lọ ká tiẹ̀ kóra wọn jọ ká wo fíìmù ká lọ sọ pé wọ́n fẹ́ lé Fúlàní bí kan tí wọ́n bá lè bọ̀ kọ́ lọ bẹ̀ sáwọn mú lè rí di agbára ẹ̀ ni wọ́n ò lè rí di agbára Sunday Igboho òun ti ń ṣe tiẹ̀ ó ti gòkè ó ń lọ nìyẹn ó dẹ̀ ti máa lọ kọ́ máa lo bẹ́ẹ̀ náà ni kò ní jáàmù láìláì kò ní dànù àwa náà ò ní dànù gbọ́dọ̀ wá táwọn bí i àní rẹ́gbọ́ ẹ̀yìn gbọ́dọ̀ náà lágòkè àbójú Ọlọ́run padà á bá àánú pàdé ìlú Mọdákẹ́kẹ́ yìí tí Sunday ò gbàgbé wa ọkùnrin ò ní gbàgbé ẹ̀ obìnrin ò ní gbàgbé ẹ̀ oṣoolé ò ní gbàgbé ẹ̀ àjẹlé ò ní gbàgbé ẹ̀ tóró fi tùlú yìí ṣe yóò wà ní àlùbáríkà dálẹ́ni ìkú èsì ò ní pa gbogbo ẹ̀ ń bá ti gbógun tì í Psalm 35 là á lọ lórí wọn pé Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí ìjà fún àwọn tí ń bá mi jà lọ́lọ́run bá dojú ìṣòro kan wọn bá parun oníjọ́ kan ní àná tí Mósè tọ́lọ́run kọ sí Fáráò pé let my people go tí Fáráò takú nígbà tó rí gbogbo oríṣiríṣi ìṣòro fúnra ẹ̀ ló ti ọmọ Ísírẹ́lì jáde nígbà tó wá ti ọmọ Ísírẹ́lì jáde tí àwọn Mósè tó gòkè tán tó dágbà mi ọ̀nà ọ̀pọ̀ ọwọ́ ẹ̀ wọ́n gòkè tán báyìí àwọn ọwọ́ wu ọmọ Fáráò lẹ́yìn ọ̀rọ̀ burúkú tí yàwó Fáráò sọ sí lọ́jẹ́ kọ́ lọ kó ọmọ ogun bí kan sá lọ pa Mósè nígbà tí Mósè gòkè tán tó ti kó ẹ̀wọ̀n yẹn gòkè ń gbò tó na ọ̀pá padà sójú omi ṣe nìkún omi gbé gbogbo wọn lọ pátá bí ìkún omi ayé àti tọ̀run bí ó ṣe gbé gbogbo ọ̀tá Sunday Igboho lọ́nu àti tàbátà dúró ìkún omi ayé àti tọ̀run yóò gbé gbogbo wọn lọ pátá gbogbo tí bá ti ń bá a sọ̀tẹ̀ gbogbo wọn lómi ayé ò gbé lọ. kí ló tẹ̀ fi láìkì Sunday Igboho. mo láìkì ẹ̀ láti torí kò sígbà ẹ sọ nǹkan burúkú nípa ẹ̀ rí. kì í jalè iṣẹ́ kò ṣe nǹkan burúkú sí rí ni. kò ṣe sí mi tó bá sì ṣe sí mi ẹ̀dá ènìyàn kan tá a bí lábẹ́ obìnrin tó lè ṣe burúkú tí ò ní ṣe rere kò sí. tẹ́nìkan bá tẹ́ bá ti bínú tẹ́nìkan bá ṣe burúkú sí tẹ́ bá bínú òdì sí ìrètí ń bọ̀ ẹ̀ lè rí ìrètí ń bọ̀ ẹ̀ lè rí Sunday ò ní interest láti ṣe burúkú ní time kan ṣùgbọ́n double push ẹ̀ àbí òye yín at the same time bó ṣe wá ṣe tó náà kò sí nǹkan tó ṣe kébé bí lológójì ni ẹnìkan ìbọ́kùnrin ọ̀yẹ́ lórí tẹ̀ Sunday dáa níbo ló tún gbọ́kọ̀ fún mi kí n ti wá bínú òdì ó gbọ́kọ̀ fọ́rẹ́ rẹ̀ ọ̀nà ti pé bàbá mẹ́ta ẹni gbàgbé ẹ̀ nígbà mo pè ó ní bàbá mẹ́ta mo ti ń wọ́n nọ́mbà yín ọlẹ́rọ̀kọ́ ó ní lọ gbé mọ́tò kan fún yín nísìn ó ní ní kọ́ ọmọ mi ọ̀tẹ́ náà wà nísìn bá a ti wálé nìyẹn mọ́tò yẹn ti wà lọ́mi mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀ o Ọlọ́run ní jẹ́ kó lọ́ọ́lẹ̀ o lágbá Ọlọ́run kò ní ṣubú oore tó nǹkan ọ̀fọ́kànṣe Ọlọ́run ó pèsè rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ fáǹsì Sunday Igboho ẹ mú mọ́ra ẹ máa ràn lọ́wọ́ torí mọ́ ọ̀pẹ́ yìí tó bá ń lé kò tí ì lè lówó tó yín ẹ ràn lọ́wọ́ kó jẹ́ èèyàn pátápátá gbogbo téèyàn fi sagbára ìpèsè ẹ̀ fún Ọlọ́run ṣèràn yín náà lọ́wọ́ àwa náà ta jọ́rọ̀ rẹ̀ má gbàgbé wa o ráwà mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe sí ẹ ìjójú òtí ntẹ́ ẹ dánwò níbi òkú ìyá rẹ̀ gbogbo ẹ̀ lárí pátápátá tẹ́ fún lówó tẹ́ fún ní gbogbo oríṣiríṣi tẹ́ ìjójú òtí ojú òní tẹ́yìn náà gbogbo yín lẹ́yìn làlúbáríkà o ìdààmú àti wàhálà kò ní jẹ́ ti gbogbo yín fans club Sunday Igboho Ọlọ́run ní gbàgbé yín o ẹ má gbàgbé àwa náà tọ́lọ́ ń bá ràn yín lọ́wọ́ láyé náà àti iná. ẹ bá wò ó bẹ́ẹ̀ ṣe wà yìí olóyè Sunday Igboho ti lówó nílùú Mọdákẹ́kẹ́ kó tó kó nílùú Mọdákẹ́kẹ́. olówó owó tó ní òtó nǹkan ó ní bọ́ọ̀sì kan 2y ní bọ́ọ̀sì yẹn
àlérí ní wa bọ́ọ̀sì yẹn ó fi já àlérí fi jáàmù ní ọ̀nà Ìbàdàn ibẹ̀ lọ́mọ yẹn kú sí ẹnu bọ́ọ̀sì kan tó kọ́kọ́ rà nù tó mẹ̀ díẹ̀ ń gbá yẹn sí náà Ọlọ́run ti padà pé yóò gbé èèyàn. ìṣèpọ̀ ti lówó kan tó kó mi. rárá o kò lówó lọ́kọ́ tó kó mi báyìí o láti Ìbàdàn lọ Sunday ti bẹ̀rẹ̀ sí sórí ló ti bá àánú pàdé. iṣẹ́ wo ló ń ṣe Mọ̀dákẹ́kẹ́ bàtà wà Mọ̀dákẹ́kẹ́. mẹkáníìkì ní Sunday ọwọ́ nígbà wọ́n tí ọjọ́ pásọ̀ níyàwó mẹ́rin èèyàn bá ṣòro wádọ̀ tó gbà kan tọwọ́ rẹ̀ ó jẹ́ 5. ọwọ́ ajẹ́ 5 ọwọ́ ní Ọlọ́run ló pè ọ́ ìránṣẹ́ èṣù ni. àwa gan bá a ṣe dúró yìí àyè gbàyàwó ìlà fẹ́ wà ní ìyàwó ẹni táwa náà bá nínà lọ́wọ́ fún àásì ọkọ̀ tó ti pàdé òun náà làwọn máa wà. ọkọ̀ tó ti pàdé òun náà. obìnrin tí ọ̀lọ́kọ mọ́ tọ́pọ̀ ẹ̀ ti kú àmọ́ mọ́ra àfọ̀nṣẹ́ a sì máa gbá ọmọ wẹ́rẹ́wẹ́rẹ́ òun náà sì máa jẹ ọkàn rẹ̀ ọ̀balẹ̀. ìgbà tí ọkọ ẹ̀ wà ń bí ọkọ ẹ̀ wà láyé tó bá ṣòro wá tó yẹ pé ìwọ ló tó wá fẹ́ gba ìyàwó rẹ̀ tí ò ní méjì ṣé táwọn ọmọ ìjọba wá pé lẹ́yìn sọ́pọ̀ jù. èmi sì rè mí lọ mọ́sáàsì lọ ṣọ́ọ̀ṣì inú mi kiri àpá lọ ṣọ́ọ̀ṣì ní ti báyìí jóná tọ́lọ́n bá gbẹ̀dàjọ́ dé ẹni tí ó jóná pọ̀ náà pásọ̀ wọn á rérú wọn. ẹ bá bẹ bí o ọ̀rọ̀ tẹ́ sọ yẹn tó sọ o. bẹ́ẹ̀ni ẹ lè jóná báyìí tí wà láì lè jóná torí inú mi mọ́. ńgbà ní ìrìn ṣe tí ó kọjá ààyè mi ìwọ tó jẹ́ aláàfáà tó ń tẹjá aláàfáà ní kan yìí tá ń gbèsòrò wádùn ẹ fẹ́ pé ẹni tó gbèsòrò wádùn ẹ tó wò díẹ̀ tó ga báyìí tó ọ̀dọ́gbọ́n mú mọ́ra tó òṣogùn fẹ́ fún tí ò lè kú òlé ẹ̀ mọ́ ọkọ̀ bá fámìlì jẹ́ sọ̀rọ̀ tí ẹ̀ náà lé lójú ni kò lè lójú àwa máa ń wo nǹkan kan tó ṣe á wò pé eléyìí ọ̀lọ́kọ ọmọ ìyá sì ń jẹ́ á mú mọ́ra á sì máa fún lóúnjẹ yóò sì máa jẹ ayé rẹ lọ ìyún wọn lẹ́sẹ̀ tẹ́ bá ti fẹ́ tọkọ ẹ̀ kú kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ ta ni ọ̀rẹ́ mọ́gùn fún yín ta ni ó lè káàkiri kò ṣàṣàṣì tó tẹ́ bá gba ìyàwó yóò ṣoògùn àṣàṣì ẹ̀bọ́n rántí ọmọ kan jọ́ kan tí ọmọ yẹn ń sọ̀rọ̀ ní ìyàwó ọmọ wa ló máa ń lọ ṣọ́ọ̀ṣì lọ́wọ́ ṣọ́ọ̀ṣì ibo mọ́tò ni wọ́n tó ti ya wèrè ni ẹ lọ dá ṣọ́ọ̀ṣì ẹrù pásítọ̀ ló ní ọmọ wa kí ìyàwó ọmọ wa nílé mọ́ kíní ogun kíní báyàwó ẹ fẹ́ra pásítọ̀ gan jálu gbọ́ngbà tó ọmọdé bẹ̀ ni èlò lára wọn kíákíá ló mú ìyàwó ẹ̀ wálé tó bá gọ̀ bá àwọn ìyàwó yọ gba ìyàwó nu bó di ẹ̀jẹ̀ kó ti rún díẹ̀ àwọn ẹ̀sà bá yòókù mbẹ́ bó ti wà nù. bàbá ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ parun. kò lè parun láyé kí ló dé sọ bẹ́ẹ̀. èèyàn ò lè gbàgbé ìṣẹ̀ṣe àwọn kan ti wu àtọ̀rẹ́ pé wọ́n ti ní problem tó ń fẹ́ tí nǹkan kan máa ṣẹlẹ̀ sí wọn wọn ní kó lọ gbé eégún ilé wọn wọn ní kó lọ gbó sàdílé kan ẹlòmíín tòṣe lọ́lọ́yọ̀ ẹlòmíín wọn ti gbàgbé rẹ̀ ẹlòmíín bá ṣiṣẹ́ ń lu èbò tó ṣiṣẹ́ ń Canada tó ṣiṣẹ́ lẹ́nu ìgbà yóò ti gbàgbé ń tọ́ yọ wá sí ń lé àwọn ní kò dá fún àwọn bọ́ọ̀lù ìfẹ́ dá fún wọn àwọn ń gbàgbé ó yẹ ká ìṣẹ̀ṣe ò ṣe é gbàgbé abáni abáláyé ni ẹlòmíín ọmọ gbàgbé mẹ́sìn abáṣẹ̀ṣe láyé ni o kò má gbàgbé mẹ́sìn rárá ẹ ń bá gbàgbé àti rí ọ̀rọ̀ àwé kan tó dénú lé wọn tó lóun ti ń ṣe pásítọ̀ tó lé kò sí nǹkan tó lè ṣeun nígbà tí kan lọ sí ibi kìnìún wà nígbà tó kọ́kọ́ dán lóhùn lè bá kìnìún sọ̀rọ̀ ó ń rí sọfẹ́ dán lọ́hùn wò nígbà kọ́kọ́ ṣe jàjà kìnìún níjà ó tún dẹ́lẹ́ kejì kìnìún ṣe báyìí kó gbìgì àbù nígbà dẹ́lẹ́ kẹta tí kìnìún bò kìnìún fi ọ̀pá jẹ ni lólórin kan kọrin gbó ni pé àkọ́kọ́ tó sọ pé jàjà kìnìún ní kó lọ ṣọ́ra ìkejì tó sọ pé jàjà kìnìún ní kó bí kíáfó ẹ̀kẹta tó sọ pé jàjà kìnìún gbà mú ni ìlíjà òrà kìnìún ti pàjẹ́ láti fi kọrin òun fẹ́ dọ́lọ́hún wò wọ́n ò lè dọ́lọ́hún wò tó gbọ́n ní bá dáni lójú ẹ̀ máa fi gbárí àwọn yẹn sì gba wèrè mẹ́sìn. ẹ tó bá ń bọ Ògún nílé wọn kọ́mọ́ gbàgbé Ògún. kọ́mọ́ gbàgbé wọ́n bá ń según kọ́mọ́ gbàgbé gbogbo tí wọ́n rí ó ṣe lé wọn kọ́mọ́ gbàgbé a máa dínà máa yàn. àwọn kan sọ wípé irọ́ ni àwọn kan sọ pé irọ́ ni pé ẹ̀sìn ìdọ̀tí ni. àti rẹ́n tí ó gbé eégún lé wọn tọ́lọ̀ gbé jù òdòkò tó délé eégún ti padà. ìbá ń fẹ́ ya rẹ̀ bá ń lé ni. kí ni ẹ̀sìn wèrè tó gbà tọ́lọ̀ gbé eégún jù òdò nígbò gbé jù eégún padà ó tó bá eégún nínú ilé padà. a sì ní òṣìṣẹ́ sí. Olúwa ló ní ewé àti egbò ẹ lè túṣe Ọlọ́run o. àwọn pásítọ̀ kan sọ pé èèyàn gbọ́dọ̀ lò. wọ́n lè èèyàn gbọ́dọ̀ máa lo ewé àti egbò. ókè gbogbo jìbìtì tá ń lù kí náà fi ṣe. gbogbo jìbìtì tá ń lù kí náà ṣe. ètò àdúrà kí lè tó àdúrà. àwẹ̀ kan wà lórí prógráàmù kan bí oṣù kan síbi àwa yìí. ó ní gbogbo ẹ̀yin wòlíì Nàìjíríà ó ló lè ní. ó ní kílẹ̀tẹ̀ ń ta omi kílẹ̀tẹ̀ ń ta òróró kílẹ̀tẹ̀ ń ta káṣífù. ó ní àyín tẹ́ ń lọ bẹ̀ ó lẹ́ẹ̀rí mọ́tò gidi gùn ó ní káṣífù tó ń ta àtòróró ó
ó ní wòlíì nkọ́lé táìsì gbogbo òní ń ṣe rọ níwá nípa à ń lo mọ́tò dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ẹ̀yin tẹ́ ẹ wá ń ra òró tẹ́ ẹ̀ ń ṣe kankan wá ẹ̀rí nǹkan kan lò sẹ́yìn ó yẹn òrí sọ kí lè rọ́ṣọ́ dà ó ń jẹ́ kó yíyan pé agbára kan wà tó ju agbára òróró lọ pé òní Jésù Kristi pé tẹ́yìn bá wá oyún tì tí ọ̀rọ̀ ọmọ bí kò wọ́n pè Jésù Kristi ó sì dáhùn lóhùn ó ní kó kóòtù olóhùn rẹ́dí fún ó ní kó pè sí kóòtù olóhùn rẹ́dí gbogbo ọmọ Nàìjíríà ló fi ti gbọ́ prógrámù yẹn kí náà ń parọ́ sí ní gbogbo jìbìtì rọ́kọ̀dí ò nídìí tó o sí. nǹkan tọ́pọ̀lọpọ̀ máa ń sọ ni wípé tẹ́ bá wò nǹkan tọ́pọ̀lọpọ̀ máa ń sọ ni wípé torí àwọn kan wà nílùú òyìnbó àwọn kan sì wà Nàìjíríà ìṣòro tẹ́lòmíì ní kọ̀mọ̀ kó gólé àwọn ní sì ń dá wọn láàmú àwọn òṣàlé wọn ní ń dà láàmú àwa wò wípé wọ́n ti wá wàásù fún pé ẹni tó bá tí ọba ti gba Jésù gbọ́ kò ní lè wọrun. ṣé ẹ rí tí èèyàn bá wà ó wà nù Báíbù pé kì í ṣe àwọn tí ń pè mí ní Olúwa Olúwa ní ọwọ́ ìjọba ọ̀run àbí òye babaláwo tó bá dájú lè wọ ìjọba ọ̀run aláàfáà tí òun kọmọkàn lè wọ ìjọba ọ̀run àwọn kan bẹ tí Ọlọ́run pè gangan wà á wọ ìjọba ọ̀run torí ní tí ṣẹlẹ̀ yìí Ọlọ́run ti sọ pé ńgbà tí ayé bá ń parẹ́ lọ pé àwọn wòlíì èké ó dìde ìwà wọn láàfin mọ̀ wọ́n ìṣe wọn láti fi dá wọn lẹ́jọ́ fòtọ́ tẹ bá dọ́dọ̀ ọ̀gá mo ṣe ń sọ̀rọ̀ fún yín wọn ẹ jẹ́ kó yẹ pé ọmọ gidi lọ́dọ̀ bẹ́ẹ̀ ni nǹkan tí ọ̀gá wọn sọ tọ̀rẹ́ lómi ni ó rí ọ̀gá rẹ̀ báyìí tẹ́ ẹ bá ọ̀rọ̀ kan dọ̀ lọ ọ̀gá rẹ̀ ọkọ̀ sẹ́bì kan igbó ní ọ̀yà lù ànítalẹ̀ bá wá yóò le àníọmọ dọ̀dọ̀ ni ṣùgbọ́n kò sẹ́ni ìwé àti kò sẹ́ni bọ́ọ̀dì tẹ́lẹ̀ tó lè sọ̀rọ̀ Sunday Igboho ní burúkú tàbá ń ṣàwàdà lókù èkó sẹ́ńtì lọ́ta o ṣùgbọ́n pé wọ́n lè sọ̀rọ̀ rẹ̀ ní burúkú nínú ìlú irọ́ ni irọ́ pátápátá ni wọ́n lè sọ̀rọ̀ ẹ̀ burúkú o Sunday dá o Sunday Igboho dá o ọ̀dà àpọ̀jù ọ̀dà àpọ̀jù. a jẹ́ pé ó ṣeé ṣe tíjọba bá ránṣẹ́ pé èyí pé ẹ jẹ́ ká jọ jókòó round table kébé máa bọ̀ jẹ́ ká jọ jókòó round table alágbára lẹ Yorùbá níwọ̀n náà ẹ̀yin náà lè yọjú. olódé mi ò lè yọjú wọ́n bá jẹ́jẹ́ àbòsí mi ò lè yọjú wọ́n bá pè àṣìbí sí Nàìjíríà ó ti dáa tí ó dẹ ọmọdé tàgbà lọ́rùn kò lè yọjú. tábà àwọn kan ò ní máa bá ẹ. ẹ̀rù ò lè bá mi o nǹkan ìṣọmọ kò sí nígbà wọn ìgbò ò lè ní skeleton board. Fúlàní ò lè jí ń gbé. Fúlàní bó wọn fẹ́ ṣòfò. ọmọ ìlera gabu yín mọ́lẹ̀. aláìgéńdé náà lè gbé kí ṣe mi. géńdé ọ̀rẹ́ mi náà lè gbé kí ṣe mi torí wọ́n mọ̀ pé mi gan-an ọ̀tá lẹ́nu jura wọn lọ. ọ̀tá lẹ́nu jura wọn ò lè rẹ́ mi gbé gbọ́mọgbọ́mọ ìgbé yíbo tako ìmú bèbí. inú táǹkà sọ pé ẹ ti gbé baba lọ kí gbogbo àwọn aládùúgbò mọ dáfẹ́fẹ́. ìran pátápátá kan tó di pa dọ́dọ̀ mi gan ikú àgàn ó fi kú ṣèfàjẹ́ ni. kan tó dọ́dọ̀ mi àgàn ó fi kú ṣèfàjẹ́ ni. kó láti gbé mi ṣe mọjá gbọ́n ni. àgbọn lè yẹn lè kí mọ́lẹ́gìrì wọn ò lè gbé mi o wọn ò tó bẹ́ẹ̀ o. so ajẹ́ wípé ń ṣe báyìí kí ló lè bà yín lẹ́rù. ó sì ń gbọ́dọ̀ ń ṣe burúkú lẹ́yìn kí n lọ ibi iṣẹ́ mi kí ló fẹ́ bà mí lẹ́rù mi ò bá tèèyàn jẹ́. torí gbogbo àwọn èèyàn tó jọmọ Yorùbá tó wà nílùú òyìnbó àtàwọn tó wà nílùú Nàìjíríà wọ́n mọ́ láìkí yín o wọ́n fẹ́ràn yín o. mi ò bá tèèyàn jẹ́ èèyàn sì lè bà tèmi jẹ́ àbí òye yín ẹrù ò lè bà mí tẹ́ ẹ bá ti rẹ̀ ti ń ṣe burúkú tó bá ṣe burúkú ẹ̀rù ò mọ̀ bá àti jáde sí gbòòrò mo máa ń sọ fún ọmọ tó wà ní gáràjì ọ̀dọ̀ mi pé anybody bá wá ẹni ọlọ́pàá bá wá ẹ fọ́n nọ́mbà mi mi ò lè skeleton board rárá torí pé mò ń rìn mímọ́ iṣẹ́ mo face wọn náà ti fẹ́ mọ́ sọ fún mi pé ẹ̀fì fẹ́ mọ́ bà mí nígbà àwọn òṣè burúkú kílẹ̀ fẹ́ bà mí fún mò ń rìn lẹ́nu ìwé àdégbò bó ṣe wù mí ní o kò sí wàhálà fún kébé o aláì kò sí wàhálà. sálágbára ilẹ̀ Yorùbá lẹ́yìn náà. èmi ò sínú alágbá ọlọ́ọ̀bá nìkan tó bá tó lágbára. bàbá o. Ọlọ́run nìkan lọ́ba tó ní agbára tó ju ti ayé lọ. ṣùgbọ́n ẹ ṣe kì mọ́lẹ̀ gidi báyìí. ẹ dẹ̀ lọ́ọ̀ lágbára. ẹ ò lé dédé kì mọ́lẹ̀ ìpé òrè já kó rẹ̀ mọ́lẹ̀ bẹ̀rù bójú já kejò mọ́lẹ̀ wọn ò lé dédé kì mọ́lẹ̀ kí lẹ́tọ̀ pọ́n rí tán fẹ́ kì mí láì ṣàkèrè àkèrè gan tẹ́ bá dọ́dọ̀ ìbá yóò tó gbéra ni ta ló fẹ́ pọ́n fẹ́ kì mí wọ́n máa ibi ká yẹn tìfura ń gbòòrò mo firi ẹ firi pátápátá mo firi gidigbe pátá kò sí wàhálà lọ́rọ̀ mi. ẹ jẹ́ pé olóyè Sunday Igboho lè gbàgbé yín nínú ìtayé ẹ̀. láíláí o tó fi láíláí kòkò tó bẹ́ẹ̀ kò lè gbàgbé mi kò lè gbàgbé mi láíláí. kí ni o fi lè gbàgbé yín. àdìjọ wà tipẹ́ kí wọ́n á mú fọ́tò kan wá kí wọ́n á fi hàn yín. sórí fóònù lọ́wọ́. kẹrì bó ṣe rí orí fóònù kan lọ́wọ́ o kẹrì bó ṣe rí kí ẹ jẹ́ wọ́n á fi hàn mọ́ ń bọ̀. ẹ bá ń gbé kinní sí ojú kinní. gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà ṣé ẹ ti rí pé ọ̀rẹ́ ni gbogbo wọn bàbá ẹ̀yin lẹ́ẹ̀ fi hàn wọ́n o
ẹ̀yin rà èmi rè báyìí Ọlá lórúkọ eléyìí Sunday Igboho rè. ẹ dákun Sunday Igboho gẹ́gẹ́ ní ẹja Sunday Igboho rè o. Sunday Igboho rè dọ́bù rè Dàpọ̀ ọmọ Wíkò rè. Dàpọ̀ ọmọ Wíkò yìí sì wà Mọ̀dákẹ́kẹ́. ó ti kó wà Mọ̀dákẹ́kẹ́. bọ̀bọ̀ eléyìí ń ta ọtí ní ìráyè ni. eléyìí nǹkan. eléyìí ti kú. ẹ̀gbọ́n Báyọ̀sù kàtà wà ń bẹ́ẹ̀ ni ó ti kú. eléyìí nǹkan. tá a bá wà wò dáadáa ẹ rí wípé àjọṣepọ̀ wà láàrin wọn. tó pọ̀ jù. àjọṣepọ̀ tó pọ̀ jù olóyè Sunday Igboho rẹ ni o. fọ́tò ti tọ́dún mélòó báyìí bàbá. láti 1990. 1990 lẹ́jì yóò yá. fọ́tò 1990. ó ti ní kí n bọ̀ fún ọmọ sẹ́ǹgàn délé yẹn nìkan. ẹ máa mú fọ́tò yẹn lẹ́yìn ìta yẹn lè pàdé ẹ̀. a máa mú lọ màá lè ráyè. olóyè Sunday Igboho rè láàrin ẹ ti lóye Sunday Igboho àjọṣepọ̀ tó gúnrégé ó wà láàrin wọn nígbà náà bàbá tẹ bá wà wò ó dáadáa níbo ni ìran ọmọ Yorùbá lọ. Ọlọ́run ló lè sọ àwa ò lè sọ. tó dẹ́ sọ wípé ká wá kí gbogbo àwọn lọ́balọ́ba ká pera wọn jọ kán lọ ṣàdúrà níbi tán sí àwùlẹ̀ sí. ẹ rí bàbá ìyẹn number 1 ọ̀pọ̀lọpọ̀ máa ń kánjú ṣe ẹ̀rá wọn kan wà nínú ọmọ Yorùbá tí sẹ́ wọn ò tó sẹ́ àbí òye yín tó yẹ pé irú bí Jàgàbá Tinubu ṣe wà lórí àléfà yìí n tó ti bàjẹ́ kì í ṣe jọ́kàn náà sáré tún ṣe àwọn náà lọ́pọlọ but àwọn ń fẹ́ de pé tó bá ṣe débẹ̀ kọ́tà kì í mọ́lẹ̀ kí gbogbo ẹ̀ máa dá lọ òṣìjọba tó lèdè tó ò ní bẹnu ẹ̀ tẹ́lù ṣùgbọ́n wọ́n tí ọba dúró déédéé tọba tíṣẹ́ rẹ jẹ́ tí oníṣẹ́ ẹ lọ́wọ́ ìyẹn bá ní pé kíní kan wọ́n nǹkan gbogbo ayé lọ́mọ̀ pé nǹkan wọ́n ìwọ tó bá ti ta ọjà ọ̀wọ́n náà ló fi rà irú gbogbo àtàwọn wú gàrí tán ń ṣe gàrí ní ìṣètàn ń ta gàrí nígbà bá wú gàrí tán bá ra gàrí lọ́wọ́ wọn lóko tí wọ́n bá lọ gbé gàrí wá sí gbòòrò tí wọ́n wú gàrí tán ń tà fáwọn èèyàn sẹ́ńtì ọ̀lata sóònù ṣebí tẹ́ bá rà ní ọ̀tà ẹ̀ńtì ọ̀lata tí ọ̀lẹ́yìn ẹran ti ẹgbẹ̀lé ṣebí yóò rà tí ó jẹ ẹ wá rí ẹ bá fi bàbá yẹn lọ́kàn balẹ̀ Yorùbá ò lè ní tẹ́lọ́rùn láyé táwa fi Tinubu lọ́kàn balẹ̀ yóò ṣèjọba nǹkan padà dáa ni àti pé kí èdè àwọ̀ ọmọ Yorùbá kó lè máa ríra kó lè máa yéra kàn lọ sí bẹ́ẹ̀rẹ̀ arólẹ̀ kàn lọ pẹ̀rán bẹ̀ kàn ṣe tutù bẹ̀ kàn bẹ́ẹ̀ ìgbà yẹn lè di ọmọ Yorùbá tó yé lè yẹra torí ọsọkò sọtún ọtàfàṣọ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ó lè di ọmọ Yorùbá ò ní yẹra láyé tábà wá padà síbẹ̀ yẹn tábà wá ṣe tutù yẹn tí bá ń bẹ lọ́ngàn gbọ́ kí wá ló dé kí Yorùbá ò ní dẹrùn ó yẹ pé ńgbà tó ọmọ Yorùbá kan ti ń gòkè lọ ẹnìkan máa fà sílẹ̀ ó yẹ kó rí bẹ́ẹ̀ ńgbà tẹ́lẹ̀ wọ òjẹra ẹ̀rí pa Haúsá máa gbá ibi kùtùra wọn Ìgbò gbàrú kùtùra wọn àwa Yorùbá yìí náà nìṣó tá a ní tọ́ba yìí ti kó ní pé bóyá gbogbo yẹn ti kọjá ìgbádùn ló kù fọmọ Yorùbá Ọlọ́run kàn jẹ́ pé àmín tí ó kù ń gbà náà ni ọlọ́ba mi ọmọ pa á báyìí o ọlọ́njà máa wọ́n. ó ti ń ṣẹlẹ̀ náà àwọn alákàntì ẹni oríṣiríṣi ó sì lọ bẹ̀ wọ́n lọ máa pòwó wọ́n máa gbowó lọ́wọ́ wọ́n máa parọ́ fún wọn. there was a time níbẹ̀ yẹn ní ọ̀nà odò kúnbẹ̀ ọmọbìnrin kan ọwọ́ àrẹ babaláwo kan wà ń bẹ̀ níbi ìwà burúkú inú ẹ̀ dé dúró ó mú ọkọ ìyàwó níwájú ilé epo tó tàtọ̀ wà níràyè yìí ó sì fọ́ ìgò kókì mọ́ lẹ́bàá ó dẹ̀ gun ọkọ ìyàwó tó ju ẹ̀yọ bọ́lẹ̀ ọkọ ìyàwó yẹn náà wá dákẹ́ wọ́n fẹ́ gbèjà ní kan má gbèjà wọn ojú ẹ̀ bọ́lẹ̀ lẹ́bàá yìí ẹni tí mo mọ̀ dáadáa ni òṣìṣẹ́ yìí ò ní gbàǹgbà kan ni ó wá dákẹ́ kò sọ̀rọ̀ ó ní kan má gbèjà wọn wọn á láìkẹ́ ọkùnrin lò náà lágbára bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ẹni tó gbóngbòǹgbà náà ti dẹni lẹ̀ ó ti kú ráúráú wọ́n sì ní òṣìṣẹ́ ṣe ìṣẹ̀ṣẹ̀ lé igba rẹ̀ lẹ̀ ó lé èèyàn mọ́ gbà ńlẹ̀ ó dẹ̀ gbìjà rẹ̀ ó dẹ̀ jẹ lọ. ó gbìjà rẹ̀ ẹni yẹn ti kú báyìí. ó ti kú tí wọn ò lè rí irú ẹ̀. aláyé tó góńgò sì wà láyé ti. ó wà láyé àjọ máa ń ríra ọmọ ìlú ìlì. ó ọlọ́ọ̀bà mi kò ní fi álẹ̀ gbogbo tó ń kálukú fẹ́ ṣe kó rìn ní mímọ́ bíi Sunday Igboho kó rìn ní mímọ́ bíi Sunday Igboho tí ẹ bá ń ṣe burúkú ọmọ tọ̀ lẹ́yìn ni o ẹ bá dẹ̀ ń ṣe dáadáa náà ni wọ́n máa rí ọ̀rọ̀ tèmi ò jù bẹ́yẹn lọ ọlọ́ọ̀bà mi kọ́ máa fi sọ ẹ̀sọ́ gba wátá wa ń bíbáyìí ọlọ́mọ jẹ́ kọ́rọ̀ wọ́ dàrú tó fàájì láwà. àwọn fáǹsì olóyè Sunday Igboho bẹ́ẹ̀ sí ń sọ̀rọ̀ ni àwọn náà máa gbọ́.
wọ́n fún lẹ́bùn wọ́n mọ̀ pé mi ò lè sọ̀rọ̀ Sunday Igboho ní burúkú ẹ gbádùn àdìbò ti ṣe fún ọ ni ẹbẹ́ nìkan gbọ́njọ́ ní tó nìkan fún mi lówó ẹni táyé bá ń fẹ́ ọ̀ lábùkù kò sábùkù kankan pẹ́tẹ́. ọ̀rọ̀ táwọn kan wá sọ pé Sunday pé kò sí nǹkan kan lára ẹ̀ kò lágbára ọ̀lẹ ní. ẹgbẹ́ kan rán ìyá wọn lọ kan lọ bá. bóyá gbowó sí yé ni. bóyá gbowó sí ni kan rán ìyá wọn lọ àwọn bá dọ̀dọ̀ rẹ̀ wọ́n mọ̀ pé èèyàn ni àwọn ò lè mọ yí ẹ̀ àwọn ò lè níyì Sunday ìwọ̀n bá ní àwọn tá a mọ bó ṣe jáde àwa làwa mọ yí ẹ̀ ibi tí àwọn tó ti bọ́ sí lọ́dọ̀ nígbà tí pọ́lọ́ ń kẹta wọn ò lè mọ yí ẹ̀ àwọn wòlíì lọ́lá ń lu ẹ̀ ẹ̀rì lókè òkun lẹ́nu ìgbà tó bá dé ẹ̀rì bí ṣe ń bá àánú pàdé tó ráyẹn àwọn èèyàn ńláńlá àwọn èèyàn gidi lọ́bá rìn alùbàdíkà sí ń wọṣẹ́ rẹ̀ bádùkàdíkà ó sì máa wọ̀ fọ́ láìfù nìyẹn alùbàdíkà ó wọṣẹ́ di gbogbo wa náà o. wọ́n fàṣùkò yìí kí gbogbo èèyàn ọmọ Yorùbá níbikíbi tí ẹ bá wà bàbá kébèrè owó bàbá mẹ́ta tí olóyè Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ gbé mọ́tò fún jọ wípé kì í ṣe ẹni bàbá ní àkọ́kọ́ ẹni tí olóyè Sunday Igboho ti kọ́kọ́ gbé mọ́tò fún ṣùgbọ́n ó tún ti ṣí oore yẹn ó ti pín oore yẹn dé ọ̀dọ̀ bàbá yìí torí ẹ̀ ni mo ṣe sọ kí gbogbo ẹ̀yin fans ibikíbi tí ẹ bá wà tẹ́ jẹ́ fans olóyè Sunday Igboho wípé ẹ bá bá mi celebrate bàbá yìí olóyè Sunday Igboho ti gbé mọ́tò fún ọ ó ti ní ká lọ gbé wọ́n sì ti gbé wá mo ti fojú ara mi rí mọ́tò yẹn inú mi sì dùn olóyè Sunday Igboho ibikíbi tí ẹ bá wà eré àti àánú ní ọmọ tẹ̀lẹ́yìn náà o Ọlọ́run ọba ọmọ gbé yín lékè yóò mọ gbé yín lékè àwọn àṣìbí láṣẹ Èdùmàrè Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ mi o páǹkúrú èlùbọ́ tí mo ṣe inú odó gbọ̀nrangbọ̀nran inú orí epo àjò tìkàràtìkàrà àkọ̀ráyè ọmọ ogun tẹ̀lúdó o àwa lọ́mọ arẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà o bàbá orin tá a máa kọ́ lù wá orin yẹn ẹ ṣe rántí yóò fẹ́ kẹrẹ́gùn gbàǹjà. ẹni tí ò lówó lọ́wọ́ tí ó sòkú àná yóò fẹ́ kẹrẹ́gùn gbàǹjà gbígbí. bó o lẹ ṣe mọ olóyè Sunday Igboho. ọjọ́ ti pẹ́. ó mọ̀ pé ẹ mọ̀ o bó o lẹ ṣe mọ̀ dáadáa. mo fẹ́ ká ẹ sọ ìtàn olóyè Sunday Igboho ẹ sọ tán ẹnìkan kò ní ẹni kódà mi ò ní bílẹ̀ ní kwẹ́sàn tẹ́ fi sọ tán. Sunday wo tẹ́ ń wò yẹn àjọ wà ní Sunday Igboho jẹ́ ẹnìkan tó lọ́nà ti sọ pé yóò ṣoríire láyé. ó lọ ń kàn sí tí ìlú Mọdákẹ́kẹ́ lé débi rẹ̀ ó ti jẹ́ èèyàn for life kò lè padà dẹ́nilẹ̀ o ẹnìkan bá sọ pé Sunday Igboho dẹ́nilẹ̀ ọ̀ndà ẹ̀ láàmú ni o irú Gani Adams tí ń ròpọ̀ ẹ̀yẹn ó yẹ kí Gani Adams ó gba kámú ni ó yẹ kí Gani Adams kó gba kámú bíi ti bó o. Aláàfáà máa ń dá wákà kan kí bọ́ọ̀nà ṣe máa dá. bẹ́ẹ̀ni mo ń gbọ́ yín bàbá. ó ní Ọlọ́run fún Sunday lóòkìkí ẹ̀ ń bínú Mr. Gani Adams ṣe bọ́ Ọlọ́run rí ẹni ilẹ̀ kó tó gbé fún ọjẹ́ pàkádàrá ò lè rọ̀nà lọ kó lè bá ọ̀rá ààyè ṣe ti yẹ kó lè jẹ́ ọ̀rá ààyè ṣe ti yẹ kó lè jẹ́ ọ̀rá ààyè ṣe ti yẹ kó lè jẹ́ ọ̀rá ààyè ṣe ti yẹ. ìgbésẹ̀ tó yẹ Gani Adams ṣe ò gbé Gani Adams ṣe ò gbé Sunday Igboho tó jọmọ ẹ̀wà ràn lọ́wọ́ ó ń gbìyà Yorùbá wọ́n yẹ Gani Adams ó pè mọ́ra ní pé Igboho wà èèyàn ni ó mo rí pẹ́sẹ́ tó ṣe iṣẹ́ mi ní o ṣùgbọ́n jájọ pawọ́pọ̀ àjọṣe kọ̀ wá pawọ́pọ̀ ọwọ́ ní Sunday Igboho lọ́gbà Bọ́lá Ìgè náà bá dé ẹni court of law èmi tí mò ń sọ̀rọ̀ yìí èmi kébí owó bàbá mẹ́ta àkùfọ́gò tí ló dìrà ti kára àjọ dé ẹni court of law tó bá wọ̀ ni nígbà tí Sunday Igboho ti wà ní Mọdákẹ́kẹ́ mo ti sọ bí ẹ̀mẹ́ta kò mọ ẹni tí jẹ́ Bọ́lá Ìgè owó àjọ ń fetí gbọ́ ni kò sì ní agbára débi pé yóò sọ pé òun lọ pa Bọ́lá Ìgè kò lágbára rẹ̀ story kan tí mo fẹ́ sọ Sunday olùwó náà nígbà tá ń gbàwé mọ́sẹ́nì Alhaji Sálẹ̀ Ọlálẹ́yẹ lọ́kọ́ ta mọ́sẹ́nì bàbá Sálí Alhaji Sálẹ̀ Ọlálẹ́yẹ ọmọ àràyè oníkòkò Sunday àti adọ́bù máa gbàwé mọ́sẹ́nì lọ́wọ́ ẹ̀ ni ìyẹn Sunday olóyè Sunday Igboho olóyè Sunday Igboho àti dọ́bù
wọ́n máa ń gba àwọn machine lọ́wọ́ ẹ̀ ni wọ́n á dẹ̀ sanwó ẹ̀ tán alájí kan gbọ́dọ̀ sọ pé Sunday jẹ́ ń lówó torí Sunday ọ̀làdéhùn bí kì í ṣe fowó bá èèyàn ṣe èèyàn náà ò lè fowó bá ṣe. Sunday Igboho fowó bá yẹn ṣe. rárá ọkọ̀ olújìbìtì rí kì í ṣe ìjálè. adásọ̀rọ̀ tí ò lówó nú kì í dásọ̀rọ̀ tí ò bá lówó nú. akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú bàbá Adámì. akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú bàbá Adámì. ibi ọba ti wà kọ́ mọ́ wo mbà. bàbá Adámì Ìgbòho Sunday akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú bàbá Adámì. ó dá pọ̀ èèyàn gidi ni. ó sì wá sọ pé ọ̀fẹ́ ràn máa ń sẹ́ dé tòrútòrú. ọ̀fẹ́ ràn Sunday Ìgbòho ń sẹ́ ìwọ fọmọ tiẹ̀ lé oní ọlọ́ọ̀kú bì kan ṣé Sunday Ìgbòho kù. bẹ́ẹ̀ bá ní ọlọ́jà náà mọ̀ tí ìlànà tẹ́ bá gbé 100 million fún Sunday ó lè ṣe báyìí yọ padà ní kò ní jáde mọ̀ tí ìlànà lẹ́nu owó ti di tiẹ̀ bọ̀ tẹ́ ẹ́ rí i pé ọfẹ́ fóònù àkọ́kọ́ ìṣó yọ kọ̀ọ̀kan ṣiṣẹ́ yín ìṣó lórí gbogbo èèyàn ó yẹ kí Gani Adams kó pè ní but kò pé ọkàn èmi kàn fẹ́ sọ fún Gani Adams níbi ọ̀rọ̀ Sunday wo pẹ̀lú kéṣì náà jọ ń ṣe tọ́ba nínú ibẹ̀ ó sọ fún àbúrò mi má bínú ó kó lórí ẹ̀ ọ̀sọ̀rọ̀ ń bẹ̀ kó lórí ẹ̀ o Sunday Igboho wúlò fún gbogbo Nàìjíríà ni o ó wúlò fún gbogbo throughout the world ó dẹ̀ ń ja ìjà tá a fẹ́ yìí ó ń ja ìjà tá a fẹ́ yìí débi kíkọ́ fi àjẹmọ̀ ẹ̀kọ́ náà ni ṣùgbọ́n mo tún ń gbàdúrà lónìí gbogbo ibi tí Sunday takú sí tó dé kò ní takú síbẹ̀. àṣẹ. yóò tún máa gòkè ní àrọmọdọ́mọ Sunday Igboho yóò máa bá àánú pàdé ní. àṣẹ. gbogbo ìgbà tí ọba lò láyé kò ní bá dààmú pàdé o. àṣẹ. bí ṣe bá ṣe ń ta ní ọmọ jó. àṣẹ. bí ṣe ń tu ní ọmọ tú. àṣẹ. bí bá ṣe ń dè ní ọmọ dè. àṣẹ. ẹ̀dá kan ò lè rí pa o. ó sì ń tí kankan ó fowó kan ṣe ìkankan ìmú kan lẹ̀ báyìí. bọ́ọ̀dá wà jẹ́ kó yé bàbá náà èmi ọmọdé Gani Adams o. ẹ̀sùnwẹ́ máa ń wò ó. mo máa ń rí lórí tẹlifíṣàn lẹ́ẹ̀kankan ni o. wọ́n para kọ̀kọ̀ bá Sunday Igboho ṣe o. torí 19 tó bá lóhùn òní bó kàn ṣe àti di 20 ẹ̀ ó nira o. ó pè mọ́ra ọmọ ẹ̀ ní ọba ṣe papọ̀. tọ́mádìjọ́ ń ṣe papọ̀ Sunday Igboho náà ìsálárì fín. Sunday Igboho ìsálárì fín òun kan gbé bá fún pé ọ̀gá mi. Sunday bá fún pé ọ̀gá mi. mo jẹ́rìí ẹ̀. kò gbéraga. mo ṣe ń sọ̀rọ̀ yìí. olóyè Sunday tó bá gbọ́n tí mo sọ yìí. kò lè rí Gani Adams fi láíláí. a calm down fún. tọ́ra wa tá a jẹ́ tá a mọ Gani Adams. tí Sunday mọ̀ pé àfi bíi ìṣẹ́jú kan jù lọ àbí ìṣẹ́jú méjì ó ń pọ́n wálé ni. tí Jésù fi ìbídé kò lè ka àbùkù láíláí. àṣẹ. ìdààmú ò ní bá. àṣẹ. káàbọ̀ mẹ́ àṣẹ. káàbáyàwó ẹ̀. àṣẹ. bí ń lọ lórí ìrìn tí bí bá ń bẹ wájú kò ní bá. àṣẹ. tí bá ń bọ̀ lẹ́yìn kò ní bá. àṣẹ. fẹ́ ní báyìí lédè ètò kò mọ̀ bọ̀. gbogbo bí tí Sunday bá ń bá lọ láyé kò ní kò sòrò tí ó jù lọ. àṣẹ o. gbogbo ẹni tí ẹ dóná ẹ̀ ní kò sòrò tí ó jù lọ. iṣẹ́ kan tí mo fẹ́ gbélé Sunday lọ́wọ́. tí Sunday bá ti padà dé Nàìjíríà kọ́lọ̀ bá lọ́ba kọ́ sọ fún wọn wípé. lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. ilẹ̀ Yorùbá ìṣẹ̀lẹ̀ Yíbo. gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá pé ẹ̀yin bàbá mi. gbogbo nǹkan bá fẹ́ ṣe sí láyé pátá. ogun ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ Yorùbá mọ́. ilẹ̀ Yorùbá mọ́. ìfẹ́ yẹn gbọ́dọ̀ jà mọ́. Mọ̀dẹ́kà àti ìfẹ́ ìwọ́dọ̀ jà mọ́. ìpètò àti àsìkò ọ̀gbọ́dọ̀ jà mọ́. kọ́ káàkiri bẹ́yẹn. ẹ̀rin Ọ̀ṣun ọ̀gbọ́dọ̀ jà mọ́. kọ́ káàkiri bẹ́yẹn kó wá sọ fún wa pé a gbọ́dọ̀ ṣe wa lóṣù sọ́wọ́ tó bá lè ṣiṣẹ́ yẹn iṣẹ́ tí mo fẹ́ pè fún gan nìyẹn tó bá lè ṣiṣẹ́ yẹn kódà àwọn èèyàn máa gbé ṣùbà fún ni kò tí ì níyì rí ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ọmọ ní òfìfẹ́ ọmọ Chief Ọbátoríọlá ọmọ apẹ̀tù ọ̀fìpẹ̀tù ó tiẹ̀ mọ gbogbo lọ́ba lọ́mọ tó bá ti kó wá pè pàdé sáà ni kó pè wọ́n kọlọ bá ọ nípa ọ̀fẹ́ sípàdé gbogbo lọ́balọ́ba kó wọ́n wá sáàrin wọn tó bá pè máa yọjú bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ ni wọ́n wá sọ fún wọn nínú ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ ṣètánú ara wa mọ́ bó sọ̀rọ̀ kan jò ní Ọọ̀ni of Ifẹ̀ ọgbọ́n Ọ̀jájá wa ọgbọ́n kan lọ bá Chief Toríọlá kan kọjá sọ́dọ̀ Ìgbàgbàlẹ̀ Ìjẹ̀bú Gbó Ìjẹ̀bú Òwu Ìjẹ̀bú Fẹ̀ Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú Rẹ́mọ
kàn lọ sí àkùfù kàn bá gbogbo àwọn èèyàn Ìbàdàn kàn pé níbo ni Olórí Awólẹ̀ wà. A sì ń bọ̀ lórí ọ̀rọ̀ Awólẹ̀ bàbá o. tó ṣépè fún gbogbo Yorùbá pé èdè wọn gbogbo ọ̀rọ̀ ọmọ Yorùbá pé kò ní yẹra pé ẹnu wọn ò ní kó láéláé. wọ́n mọ̀ pé táwọn ní rí sàbágbègbè sẹ́yìn àti lọ́balọ́ba wọ́n mọ̀ bẹ̀ tọ́ra àwọn ṣe Ọlọ́run gan ọ̀ngbẹ́bẹ̀. nǹkan kan wà tí mo yà mí lẹ́nu mo sì fẹ́ fi ojú bàbá yìí hàn. bàbá ẹ mọ Olóyè Sunday Igboho nígbà tó wà Mọdákẹ́kẹ́. mo mọ Olóyè Sunday Igboho. bó o lẹ ṣe mọ̀. mo mọ̀ nígbà tó ń ṣe mẹkáníìkì ní Ìjẹ̀dù. ìmọ̀lẹ́pẹ̀ ní Ìjẹ̀dù. ní Mọdákẹ́kẹ́. ẹ farabalẹ̀ o. ẹ̀yin mọ̀ ni. ẹ ti tọ́ ọmọ ọdún mélòó báyìí. mo ti pé ọmọ 60 years báyìí wọ́n bí mi ní August 7 1963. lẹ́yìn náà ẹ sì mọ Olóyè Sunday Igboho. ó ń ṣe mẹkáníìkì ní Ìjẹ̀dù. irú mẹkáníìkì wo náà ṣe. mẹkáníìkì machine. Olóyè Sunday Igboho mà ní tí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ fọ̀ fún mà ní. nígbà náà lè gbádùn yẹn lọ. ṣé tó bá rí ọ̀dà ìmọ̀. ó ṣeé ṣe kó mọ̀ mi torí ọjọ́ ti pẹ́ lẹ́yìn ìgbà yẹn lèmi travel mo tún lọ wakọ̀ tí mo lọ sí Sókótó. iṣẹ́ ọlọ́kọ̀ lọ ṣùgbọ́n gbogbo àtẹmọ Olóyè Sunday Igboho olóyè ìwò lẹ̀mọ̀ sí. gbogbo àti mo mọ Olóyè Igboho wọ́n mọ̀ pẹ̀lú dọ́bù mo dẹ̀ mọ̀ sí ìyẹn dáadáa máa ń ṣiṣẹ́ rẹ̀ ni ó ra ọkọ̀ kan ìyẹn já ó tún ra ọ̀fà nǹkan ó jáàmù ìyẹn ní police station Òṣù. ok níbi police station Òṣù yẹn dọ́bù ní géńdé jẹ́ kájọ lọ sí Òṣù. farabalẹ̀ èmi lẹ̀ ń bá sọ̀rọ̀ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ń wò wá àwọn tó sì ń wò wá náà wọ́n ń gbọ́ wa wọ́n sì bẹ̀ kẹ́kọ̀ọ́ àtọgbọ́kọ látara yín mo gbádùn yín náà. tó ń gbà tí ọkọ̀ yẹn jáàmù ní Òṣù èmi dọ́bù ti mọ̀ láti pẹ́ tí àbá ní gbéraga táà ní fi kún táà ní yọkú mbẹ dọ́bù ọkọ̀ sẹ́lọ̀dọ̀ bàtà ó tó ṣe mẹkáníìkì ní ìsàlẹ̀ àgbàrá. iṣẹ́ wo lọ́kọ́. ọkọ̀ ṣe mẹkáníìkì. ní dọ́bù náà. mẹkáníìkì rẹ̀ wo. mẹkáníìkì mọ́tò. nígbà tó àti Alhaji Hamidu àjọkọ̀ sẹ́ngbà náà ni ìgbà ẹlẹ́mì ń travel èmi àti dọ́bù àjọ lọ sí Sókótó ni. dọ́bù kan náà. dọ́bù. ọ̀yà àmúgbádùn yín lọ. nígbà tá a dé Sókótó ìgbà yẹn la máa gbà wọn higher purchase. ẹjọ́ wà Sókótó ni. mo ti Sunday Igboho wà ń gbogbo gbà yẹn. Sunday ti wà nílé. Mọdákẹ́kẹ́. so kí n máa fà yọmọ ẹni pé dọ́bù tó ẹlòmíì ń pè ẹlòmíì ọmọ tó máa dọ́bù tá a bá ra ọkọ̀ ìgbà yẹn lọ́ra ìgbà yẹn ní èmi ra OY 136 GB dọ́bù ra 1739 OYFA but kárí àkàrà máa ń gbé sí ẹ̀yìn búùtù káfí tìǹà máa ń gbà dọ́bù ra tiẹ̀ ó wá gbé kárí àkàn síwájú orí bọ́nẹ́ẹ̀tì ó gbé kàn sẹ́yìn lórí dọ́bù kárí àsì. a jẹ́ pé dọ́bù kárí àti jáde nìyẹn. dọ́bù kárí àti jáde nìyẹn. ọwọ́ ọ̀tún dọ́bù ni Olóyè Sunday Igboho ni. ọwọ́ ọ̀tún dọ́bù ni Olóyè Sunday Igboho. pẹ̀lú pé nígbà tí dọ́bù fi àwa lẹ̀ tó wá sí ilé. ìgbà wo ló fi yín lẹ̀. mi ìlera ti yí àyẹ̀ mọ́ tó fi àwa sílẹ̀ sọ àwa tí ń wakọ̀. ẹwà Sókótó. àwa Sókótó ń padà wá sílé. bẹ́ẹ̀ náà ti jọ kóra wọn jọ. dọ́bù náà ń wa mọ́tò náà ní Sókótó náà ni. mẹkáníìkì ló bá wá mẹkáníìkì ló bá wá òun àti Sàká àti Wàhábì àmẹ́ta ni wọ́n jọ bí Sókótó ń gbà yẹn. nígbà dọ́bù wálé nígbà táwa dé ó ti kọ́ àwọn àti Ìgbòho ti mọra wọn nígbà táwa dé. a jẹ́ pé dọ́bù àti Olóyè Sunday Igboho wọn ara wọn tẹ́lẹ̀. nígbà tí mi kọ́kọ́ mọ dọ́bù mi tí mọ Ìgbòho. ẹ̀yin ò tí ì mọ̀ Ìgbòho mọ gbádùn yín lọ. nígbà táwa náà wá kó délé tí mo délé mo bá wọn pẹ̀lú relationship wọn pé wọ́n jọ ń ṣe wọ́n jọ wà so àwọn náà jọ wọn ṣe. níjọ́ tí Ìgbòho ọkọ̀ rí mi rí a wà nílé ọtí ní Alápàtà ni. ní Mọdákẹ́kẹ́. Mọdákẹ́kẹ́. lè rántí bọ́ yìí ọkẹta báyìí mo wá dọ́bù wádìí lórí àga kan ọlọ́ọ̀tọ̀ gbémi ṣe wọlé bá jókòó lórí àga gbogbo àwọn ọmọ bá yarí sílífàn gbogbo wọn. dàpọ̀ síkò kíní náà dàpọ̀ náà wà mẹ́ ọmọ síkò ọmọ yìí kò bẹ́ẹ̀. gbogbo wọn sápọ̀ bẹ́ẹ̀ ẹ bá ní orí àga dọ́bù bá wọlé orí yín ọ̀dọ̀ ẹ̀yìn ọmọ géńdé ibi tí ọwọ́ wọn ti ìjábọ́ ní. torí ọ̀rẹ́ ni yín. torí ọ̀rẹ́ ni wá láti bẹ̀ lọ ni mo ti mọ Sunday Igboho
nígbà tí ọkọ̀ fáyìn yẹn wọ́n wà lé mò ń lọ mò ń bọ̀ èmi náà ń wá ọkọ̀ nígbà tí ọkọ̀ ìgbòyẹn jáàmù ní police station òsùn yẹn ni ọkọ̀ yẹn wà ní ọ̀yẹn ní ọkọ̀ olóyè Sunday Igboho yẹn ló ti jáàmù ló ti jáàmù kí sáwọn náà wà mọ́tò yẹn náà wà ara àwọn dẹ́wà ní tó dọ́wọ́ kalẹ̀ àwọn anìkájọ àwọn anìkájọ lọ síbẹ̀ àṣẹ oní olórí ọlọ́kọ̀ ńgbà yẹn ìyẹn dọ́bù sàmọ́ làwọn àjọ lọ síbẹ̀ bí ó dúpẹ́ mi sẹ́yìn náà sì mọ́ra nìyẹn. bẹ́ẹ̀ sì mọ́ra nìyẹn ṣùgbọ́n láti gbà yẹn tẹ́ ẹ ti mọ̀ wọ́n irú ìwà wo lẹ mọ̀ wọ́n. ìwà tí mo mọ̀ mọ́ ni pé ó níwà rẹ̀lẹ̀ tí ọba araga tó bá ti ga ilé ọba fẹ́ bá yọ rẹ̀ já extra. ní olóyè Sunday Igboho tí gbogbo wájọ ọmọ mo gàrí gbà yẹn. tí gbogbo wájọ fi mu gàrí ní oríta àjẹdù. ní olóyè Sunday Igboho yẹn kẹ́mẹ́. ní oríta alápàtà yẹn tán ọ̀nà tó yàbá ẹ̀dẹ̀ ráìtì yẹn gbogbo wa pé ẹnìkan kò yà sọ́tọ̀ káàtó bó ṣe máa rí rè. láì mọ̀ pé bó ṣe máa rí rè inú mi dùn ṣùgbọ́n ìgbà tẹ wá wò ó nígbà yẹn tẹ bá wo ìgbésí ayé olóyè Sunday Igboho ńgbà yẹn kì í ṣe pé owó wà lọ́wọ́ wọn. kò sówó. ó ní ẹ̀mí ìkómọ́ra ni. wọ́n lẹ́mí ìkómọ́ra ni. wọ́n ní wọ́n ti sọ̀kadà rí nínú Mọdákẹ́kẹ́ bí ibò lẹ́sẹ̀ mọ́. nígbà tí onínásánà ló násánà. mo fẹ́ á dé bẹ́ẹ̀ ń wo ẹ máa bọ́ọ̀rọ̀ yín lọ. tó máa ṣẹlẹ̀ tó di pé kẹ́ alága násánà ó wà kẹ́ alága ọlọ́kadà ó wà ni dọ́gbù wa ni pé láàrin ara wọn ṣe pé ọ̀tọ̀ ní kéèyàn ojú ọwà ọ̀tọ̀ ní asúmọ́ra wa jura wa lọ pé Sunday Igboho kó mọ ṣe aṣojú àwọn ọlọ́kadà lọ nítorí ọmọ kò súnmọ́ ọlọ́kadà bí ọ̀kadà gan ni mo ṣe ti ṣe ní dókítà yìí. ẹ dúró ẹ farabalẹ̀ olóyè Sunday Igboho nígbà tó wà ní ìjìdú yẹn ọ̀kadà làwọn gẹ́gẹ́ ń ṣe. ó tó máa ṣe ọkẹ mọ̀ gbádùn yín lọ mọ̀ gbọ́dọ̀ yín lọ. ni ó fi di pé ọ̀gá onímọ́tò ọlọ́kadà ọ̀gájọ sọ́là ní ara àwọn nǹkan kan bẹ tí ò lè ó pò sí gbogbo èèyàn tán ní táìmù tí ọ̀rọ̀ bá jọ ṣẹlẹ̀ látàrí pé wọ́n ní kó jẹ alága ọlọ́kadà lọ́wọ́ alákadà bí gbogbo ẹ̀ ṣe ń wọnú ara wọn nìyẹn gbogbo àwọn tábàdẹ̀ yẹn lè mọ àyàn kéèyàn mọ́jọ nípàlì dé lẹ́vù kan bẹ́ẹ̀ ni so gbogbo ẹ̀ ṣe ń lọ létò. lọ́ba làwọn jẹ alága ọlọ́kadà nígbà Sunday sọ pé àwọn jẹ ni. láàrin wọn mi ò mọ tó fa àjẹ lè dá rẹ̀. ṣùgbọ́n nígbà tí ẹ wá mọ̀ wọ́n gbà yẹn wọ́n ti sọ̀kadà rí láti gbọ̀n rí. ṣùgbọ́n ní Mọdákẹ́kẹ́ náà. èmi rí tí ó gun ọ̀kadà ni ádà òfìgbèrò bọ̀ tí wọ́n mọ̀ sí lọ́wọ́. ok wọ́n gun machine sí lọ́wọ́ yẹn. láti gbà yẹn lẹ́tí mọ̀ wọ́n inú mi dùn ọkàn mi balẹ̀ torí pé láti gbà tí mo ti ń ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ràn olóyè Sunday Igboho dáadáa pàápàá jùlọ Kébé fẹ́ràn Sunday Igboho torí wọ́n jọ lo sáà tó pọ̀ nílùú ìjà ẹ wá sọ̀rọ̀ kan kí ni àǹfààní kéèyàn sin òkú sí ilé àti kéèyàn lọ sin òkú sí ìtẹ́. ní ilẹ̀ Yorùbá àwa ìgbàgbọ́ àwa Yorùbá ni pé ká sin òkú sí inú ilé torí ọjọ́ iwájú kan máa béèrè pé orírun bàbá rẹ̀ dà àti pé ó ṣeé ṣe kéèyàn ò ní ṣòro lọ́jọ́ iwájú wọn á ní kó lọ sí orírun bàbá rẹ̀ tàbí kó lọ sí orírun ìyá rẹ̀ orí rẹ̀ so kó lọ síbẹ̀ but nígbà tí a wá fi tí ó bá wà báyẹn a wá fi báwọn olden days bàbá wa ti máa ń ṣe ní tiwọn nìyẹn o but nísìn bí nǹkan ṣe ń sì fi bójú ṣe ń là sí àwa rí i pé kò fẹ́ nítumọ̀ mọ́ ìdí tí kò yẹ kó nítumọ̀ ni wípé ọmọ nowadays ilé tèmi bá kọ́ nísìn ó ṣeé ṣe kọ́ mọ̀ wù ọmọ mi pẹ̀lú lẹ́bù àwọn tí ń bá rìn so wọ́n fẹ́ talé yẹn wọ́n bá ti lè talé fún ẹ kọ́ta á ta pẹ̀lú bẹ́rì nìyẹn á ta pẹ̀lú òkú bàbá wọn nìyẹn tí ò sì dá tí ò sì yẹ kéèyàn ta bàbá rẹ̀ mọ́ ilẹ̀ ọ̀sẹ̀ ní nǹkan bíi February 7 ara lé kan ara so ẹni tó ara lé kan ti tà fún àwọn ti ṣèwé àti parí ìwé gbogbo àwọn yòókù wàá pè pé sọ́gbà ìpè bẹ́rì bàbá àwọn wà ní ìtàlẹ́ tó láti bẹ̀ wá pé ẹ̀wọ̀n lẹ́tọ̀ àti àmì lòtọ́ káyé kó òwú ọdẹ wà gbó ó kó sakasaka wá ọdẹ kó egun yẹn ó wá kó lọ sí tẹ́ ó fi sakasaka wá kó òkú egun lọ sí tẹ́ gbogbo egun òkú yẹn wà lọ tó sin sọdà bẹ́ẹ̀ kò dáa bẹ́ẹ̀ ó là sí ọ̀nà méjì òkú tó dáa jù ni pé kí àwọn ọmọ òde òní ká máa ní sùúrù
láti fi láti máa tẹ̀lé ẹ̀sà àtijọ́ ìdí ni wípé ilé tó wá jẹ́ ilé bàbá èèyàn tó sì yàn sí ká gbàgbé pé ó ti di olórí wa lọ ká mọ̀ máa tà because ìtẹ́ yẹn after 5 years or jù bẹ́ẹ̀ lọ ẹ lè dá ibi tẹ́ ẹ sin òkú sí mọ̀mọ́. tàbí tán bá demarcate ẹ̀ tán rẹ̀. ẹsẹ̀ ń gbà ká demarcate nítorí tí ń ṣẹlẹ̀ nígbò wọn ò gbà kéèyàn demarcate ìtẹ́tẹ́lẹ̀ o because nígbà bá fúdù ó tún lọ bẹ̀rẹ̀ bómi ó tún lọ bẹ̀rẹ̀ pátá ni ọtí ọ̀rọ̀ pé wọ́n ti ń gbà ní ìsìn ìmọ̀ náà rí àwọn ibìkan tí wọ́n ti demarcate tán ti ń kọ́ kálù. ṣe bá wà wò ń sìn bàbá Kébé àwọn kankan wà tí wọ́n ti ẹ̀ ṣe ń sìn bàbá mi wọn à ní sin òkú sí ìtẹ́ wọn à ní sí sílé ẹni yẹn àwọn kan ti ra ilẹ̀ tẹ́ bá fẹ́ sin òkú síbẹ̀ àwọn náà bá ń gbẹ́ àwọn náà bá ń sin wọ́n lè sọ pé kẹ́ mú báyá bíi 25,000 wá 25 million so orílẹ̀ yẹn ni wọ́n á sin sí. Lagos State olóyè ti kọ́ mọ́. ó tẹ̀ tí ń ṣẹlẹ̀ náà ní àwọn bíi láwọn ó tẹ̀ ti wà ní ó ti wà lọ́sùn ó wà ní àtìrí kan ní ọ̀nà Iléṣà àti ọ̀nà Iléṣà wọ́n tún kọ́ grave síbẹ̀ ṣùgbọ́n tẹ́ bá wà wò ó sọ́bà ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. ó takò ojú àlà òdì ló fà á nígbà tí ojú tí àwọn bàbá wa ti wà bàbá wa bẹ́ẹ̀rì máa sọ̀rọ̀ di bí wọ́n ti ń ṣe kálukú báyìí ẹ̀ máa dá di kálukú mọ̀ níjọ́ tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ ìbẹ̀lẹ̀ yẹn ọ̀ lọ. ṣé báwọn kan sọ pé òkú ọmọ ẹ̀yìn ni. òkú mẹ́yìn o ọlọ́mọdé àní ṣòro ọlọ́run lè jẹ́ ká rí ìṣòro tó ju agbára wa lọ àní dààmú àní bọ́ sọ́wọ́ ó ṣe é ṣe kọ́mọ̀ sí ọmọ tèèyàn kan ó lè sí ọmọ tèèyàn ọmọ ìpele mẹ́ta lè pè kọ́ lọ sí olórí bàbá rẹ̀. bó ṣe wà tipẹ́tipẹ́ nìyẹn kì í ṣe pé a lè rò pé lórí ọmọ kìíní ó lè má sí tí ó jẹ ọdún ẹ̀kọ́ lọ sọ́bẹ̀ lórí ọmọ kejì bàbá kọ̀ọ̀kan yẹn gan lè ti lọ gan but wọ́n lè sọ pé ó lè rìn dé lẹ́bù kan kún ní kọ́lọ́ sórí sùn bàbá rẹ̀ kí wọ́n fẹ́ tọ́ka sí. látijọ́ gan wọ́n ti máa ń ṣàlàyé látijọ́ bàbá mi ó ti sọ ọ́ lẹ̀ wípé tó ń bá kú ẹ má gbé lọ ní oyè yín o òjọ́ ni ẹ má gbé lọ sí ẹ má lọ ẹ̀ bá mú o láyé àtijọ́ èmi àmọ́ sọ pé tó ń bá ti kú ìmìdélè ní kẹ́ẹ̀sìn látijọ́ èmi ẹlòmíì ìjà tiẹ̀ máa sọ àbíkálẹ̀ tẹ̀sìn látijọ́ tẹ bá wà wò ó ìgbàgbọ́ wo lẹ́yìn ní sísẹ̀sí. ìṣẹ̀ṣe lágbá gbogbo ẹni tó bá sọ ìṣẹ̀ṣe nù bí ọmọ tó sọ lẹ́nu nù ó fi pàṣẹ àyà rẹ̀ pamọ́ ni. sẹ́yìn fẹ́ràn ìṣẹ̀ṣe. mi fẹ́ràn ìṣẹ̀ṣe. bíbó. gbogbo tẹ́ bá ń ṣe bá jẹ mọ́ ìṣẹ̀ṣe lè máa tẹ̀lé. irú àwọn kan wò lẹ́ ń tẹ̀lé. mo tẹ̀lé eégún nílé agboolé tiwa Olúkọ́jẹ̀ ni wá. Olúkọ́jẹ̀. ọ̀jẹ̀ la so mọ́. Bàbá wo fèélégún ó jàre fèélégún màmá wo fèélégún ó jàre fèélégún bọ́dún bá dé máa kẹ́gbà dání fèélégún bọ́dún bá dé máa lérò lẹ́yìn o ọ̀rọ̀ yìí ò dariwo bẹ́ẹ̀ jẹ́ ń fèélégún ọmọ ilé elégún ni. ní Sàláwù Àjàyí. ṣe ẹ lè sùjálá. ẹ mọ̀jálá sọ ẹ̀yin ọmọjàlá ẹ kàn máa tẹ̀lé eégún ni ẹ̀yin kàn máa tẹ̀lé eégún ni. bàbá ẹ̀gbọ́n mi náà gba àwọn tó gbé ogun yẹn. àwọn ẹ̀gbẹ́ yín ló lè ṣe yẹn ṣùgbọ́n tẹ bá wò dáadáa ẹ nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. mo nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. kí ni pàtàkì eégún ilẹ̀ Yorùbá. torí ẹ mọ̀ gbọ́ ará ọ̀run kín. pàtàkì eégún tèmi bá ní pé bá ti gbé àgọ̀ yẹn kọ́nú ilé táwa ń wò báwa ṣe. ṣé ẹ ti jí gbé. ó ti wà ń bẹ̀ nígbà tí bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́ báwa bá máa wò tí wọ́n di àkótán bàbá wa tí wọ́n lọ fọ́ nǹkan sí nídìí wọ́n lọ fẹ́ kúrú wọ́n ó ṣe tó bá yẹ kí wọ́n ṣe wọ́n lọ bọ́ tọ́ba ní aníkàwá náà lọ ṣàdúrà ní ìdí rẹ̀ so a dẹ̀ ti rí ẹ̀sàfù kan tó ṣẹlẹ̀ sí ẹnìkan ní ọdún kan tí ìyàwó rẹ̀ ọ̀rọ̀ tí ò lóyún wa ni kì í ṣe bẹ́ẹ̀ náà tí wọ́n fọ́ pé ó wá lọ ọdún kan ó wá lọ béèrè pé kí ni tí ń ṣẹlẹ̀ pé ìyàwó tí ò lóyún ọmọ tí wàá lọ́kùnrin wọn ni kó lọ sí ìdí eégún ilé bàbá tó bí ọkọ rẹ̀ àwa pé àwọn tó tún ju àwọn bàbá wa wá ẹnikẹ́ni bí nǹkan báyìí wá lọ bá wá o bóyá ká ṣe ṣe o adẹ̀ lọ ọbẹ̀ ọlọ́run ló ní owó kọ́lá kó ọwọ́ abọ́sàkóta lọ bọ eégún yẹn ọmọbìnrin yẹn lóyún. eégún yẹn ló gbé e. a fi sọ̀rọ̀ sọ. ìjẹ́sẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà nílùú òyìnbó tó jẹ́ pé wọ́n ń bọ eégún lè bàbá ẹ̀
ó wá wò pé ohun ọ̀lẹ́tọ̀ àti lè mọ bọ́ eégún mọ́ ọ sọ̀sẹ̀ sí yẹn nù kódà kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ sí. ọlọ́wọ́ jẹ́ kí dáadáa máa ṣẹlẹ̀ sí gbogbo wa ọlọ́wọ́ fọkàn wa balẹ̀ irú ẹni bẹ́ẹ̀ kò ní lé dààmú o kò ní bọ́wọ́ o but ó gbìyànjú láti padà sórí rẹ̀ láti padà sórí torí ọjọ́ ìṣòro ìdájọ́ dé ọlọ́run nìkan ló ní gbogbo ògbà àti àwọn nǹkan wo ni ìṣẹ̀ṣẹ̀ sí àwọn nǹkan wo ni ìṣẹ̀ṣẹ̀ ti ṣe fún yín rí lọ́jọ́ ní èrè. nígbà tí mo wà ní kékeré mo lọ sí ìtòsí nílé ìlú mi mo ní ìṣòro kékeré kan mo wá lọ sí ìlú ní Èkìtì wọ́n ní kí n bọ àwọn òòṣà kan ní ibẹ̀ mo 7 days mo lò mẹ́ ẹ̀ tó mú mi lọ gán fún mi bẹ̀ ni nígbà tó ti ní yọ́gbà mi ní 7 days adẹ̀ bọ ìṣàṣe ọmọ kì í ṣe ti lúwá gan o pẹ̀lú ògo Ọlọ́run ogun yẹn sẹ́. ìṣẹ̀ṣẹ̀ yẹn gbé nígbà yẹn ìlú wo lẹ lọ lẹ́kìtì gbà náà. Ìjẹ̀rò Èkìtì. Ìjẹ̀rò. bí ẹ bá ṣe rìn sí ẹ yóò ṣe mọ àyàn sí ẹ tó mú mi lọ gángbà yẹn ti kú. ìṣẹ̀ṣẹ̀ ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ parun. gbogbo ọparun. àwọn kan sọ pé ìṣẹ̀ṣẹ̀ kọ́ má jẹ́ kó parun. àwọn kan nídọ̀tí ní ìṣẹ̀ṣẹ̀. ló bá ní débi tá a dé yìí. gbèbò. àwọn nǹkan kan tí ó yẹ kó máa ṣẹlẹ̀ ní ìṣẹ̀lẹ̀ lórí ọmọ kékeré lórí àgbà ẹlẹ́pẹ̀lẹ́ mi ó kú eléyìí ó ṣe ó kú pàtà àlọ́bù ìṣẹ̀ṣẹ̀ ìdílé wọn ká mọ kí ni tí ń fà. ṣé ìṣẹ̀ṣẹ̀ ń bẹ Mọdákẹ́kẹ́. ìṣẹ̀ṣẹ̀ ń bẹ eégún ń bẹ Ògún ń bẹ tómi gbọ́júmọ̀ méjì wọn tán ṣe Mọdákẹ́kẹ́. a sì ń ṣe nígbà kan la ń ṣe dì. kí náà pè ní dì. ẹ máa ń gbé Ògo tó Ifẹ̀ ni wọ́n ti mú ìdù àgbà náà bọ̀ nígbà tó yá ẹkọ́ tirẹ̀ Ifẹ̀ nìkan náà ṣe dì. ìdì yẹn bí eégún ni. bí eégún kọ́ a máa ń yí Ògo kìnní kan pè ní Ògo a máa ń ta ẹ máa sá ní kìnní báyìí. òrìṣà náà ni òrìṣà náà ni láyé ìgbà yẹn náà. a jẹ́ pé tẹ bá wò bí Mọdákẹ́kẹ́ ṣe wà yìí ìlú ìṣẹ̀ṣẹ̀ ni. ìlú ìṣẹ̀ṣẹ̀ ni láti lẹ̀. ní Mọdákẹ́kẹ́. ní Mọdákẹ́kẹ́ tí ò sì parọ́ di ìsìn. tẹ́ ẹ bá ṣàkíyèsí pé nígbà kan tí a fẹ́ stop eégún nígbà táwọn tó jù wá lọ tó ń lọ nígbà tí a fẹ́ bí àwọn nǹkan kan nígbà tí olùkọ́ nílẹ̀ àwọn òrìkan tá a fọ ọ̀rọ̀ egígún àwọn àgbáyé tó pè wá padà pé. Sunday Igboho láti bí ogún ọdún tó lò Mọdákẹ́kẹ́ tàbí ọdún méjìlélógún tó lò ní Mọdákẹ́kẹ́ ọmọ dáadáa ni kì í so ní wàhálà kì í so ní jàgídíjàgan iṣẹ́ rẹ̀ ló máa ń ṣe ṣe mọ́kálíkì ẹ̀. ńgbà ọ̀pẹ́ ló náà di pé ó ní mọ́sìnì bíi 4 tí fi ń kókó fún àwọn èèyàn ṣùgbọ́n nípa pé ká lọ kábọ̀ tó bá ti lọ tó bá bọ̀ yóò darí sí ọ̀dọ̀ mi bí. olóyè Sunday Igboho ó ti débí rí. Sunday ní Mọdákẹ́kẹ́ lọ wà yìí. ibẹ̀ ni mo wá Àfọláyàn ọmọ ogun tẹ̀dúró. àbí ìṣe Mọdákẹ́kẹ́ lọ wà ní. ó ti dé ibi ìbàyẹ̀ rí. oyún inú Mọdákẹ́kẹ́ ní nǹkan bíi ọdún 10 sẹ́yìn oyún tó wà nínú wọn wọ́n dá Sunday Igboho mọ̀ ní nǹkan bíi ọdún 5 sẹ́yìn wọ́n dá Sunday Igboho mọ̀. ọ̀dọ̀ mi bíi Sunday Igboho tó ti lọ s'Òṣogbo. ó lọ s'Òṣogbo. kí ló gbé Sunday Igboho kó Mọdákẹ́kẹ́. n tó gbé mọ́ Sunday Igboho kó Mọdákẹ́kẹ́. ọdún wo ló sì kúrò. díẹ̀ ní ìràmọ́ yọ o. n tó gbé kó Mọdákẹ́kẹ́ ni wàhálà ọlọ́kadà àti onímọ́tò. báwo ló sì ṣẹlẹ̀. ok àwọn ọlọ́kadà fẹ́ yan olórí àwọn sì ní ẹ tí mo bá ní mansíìnì jù náà ní ọ́fíìsì ọ̀gá ẹnìkan bọ́yẹ̀yàn méjì ní tí mansíìnì ẹ̀ ju ti lóyè Sunday Igboho lọ ṣùgbọ́n Sunday Igboho ó jẹ́ alákíkanjú ó wá lòun fẹ́ jẹ alága ọlọ́kadà gẹ́gẹ́ bí ìlànà tèmi wà àfáà lèmi gbogbo ayé sì mà láti inú kápẹ́ láti inú oyún gan torí bàbá mi àfáà ìyá mi àfáà èmi gangan àfáà láti lẹ̀ Ọlọ́run sì tún wá tóyìn sí ìhà aboyún ò ní wúkọ́ ọmọ náà tó jáde Ọlọ́run tó tóyìn sí ìhà aboyún ìwúkọ́ ọmọ náà jáde yẹn abáwọn wọn lọ́wọ́ bàbá wa Ọlọ́run tó tóyìn sí ìhà bẹ̀ nínú jágbéjágbò ní bàbá wa ṣùgbọ́n nígbà táwa ti lọ lé kéwú tá a ti ka Kùránì agbétewé sẹ́gbẹ̀ẹ́ kan ṣùgbọ́n nígbà tí wàhálà Mọdákẹ́kẹ́ àti Fẹ̀dé àtúnrò ìgbétewé ẹ tó lọ gbé
ẹ gbàgbé ewé yẹn bàbá díẹ̀díẹ̀ ń sì mẹ́nu débẹ̀ ń kí ló ṣẹlẹ̀ nígbà tí ẹ ń sọ̀rọ̀ Sunday Igboho lọ. now Sunday Igboho ó wá ní òun fẹ́ jẹ ọlọ́kadà. mo bá sí ara lé lórí mo ní Sunday Igboho má jẹ alága ọlọ́kadà o. ẹ sọ bẹ́ẹ̀ fún mọ̀ gbọ́n yín lọ. má jẹ alága ọlọ́kadà o kí ló jẹ alága ọlọ́kadà sí n tèmi nínú tí mo wò fún ẹ ìrìn àjò ẹ jìnnà. ẹ ti kọ́kọ́ rí ìrìn àjò yẹn wà láìsẹ̀lẹ̀ sún bẹ́ẹ̀ mo ní ìrìn àjò ẹ jìnnà òkè ló wà o sì ní primary. gbogbo ìgbà yẹn kò tí ì lò wọn àti ìlò Òṣogbo rárá. kò tí ì lò Òṣogbo wà Mọ̀dákẹ́kẹ́. bí ọdún wo nù. bóyá 2004 ni àbí. 2004 ó yá mo gbádùn yín lọ. 2004 mo gbádùn yín lọ. 2004 ni. ok ọlọ́kadà àti onímọ́tò wọ́n bá bẹ̀rẹ̀ wàhálà. mo fẹ́ mọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àrọ́mọdọ́mọ wa tó jẹ́ ọmọ bíbí ìlú Mọ̀dákẹ́kẹ́ àti àwọn kan tó tún jí ara abẹ̀ wọ́n á tún lè fi kẹ́kọ̀ọ́ mo gbádùn yín lọ. ní a bá bẹ̀rẹ̀ wàhálà ní a bá fa Sunday Igboho mọ́ra yún Sàmọ́. ṣé èsì Sàmọ́. Sàmọ́ oníkí Sunday Igboho ọmọ bọ̀ dọ́bù nù. dọ́bù Sunday Igboho ní òun ò lè wá kò bá wọn passport o nígbà náà ó lóun ò lè wá ó nítorí pé bàbá ọlọ́dà ti sọ pé ìrìn àjò ń jìnnà pé kò mú ajá lùrú lọ. confam. ó sọ fún dọ́bù bá dọ́bù tún wá sọ béèrè lọ́wọ́ èmi pé òun pé ọmọ mi pé kó wá kó wá ní pé àwọn ọjọ́ fojú ara wọn rí ìdí wọn ti ń lébù ẹ̀ kiri nìyẹn. ẹ farabalẹ̀ bàbá kọ́rọ̀ yìí lè bá a nítumọ̀ dáadáa ṣé àmọ̀ pé ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí ayé yín dáadáa jà wá lọ torí là ṣe ń bi yín léèrè olóyè Sunday Igboho àwọn wo ló pè é pé kó wá jẹ alága ọlọ́kadà. kíní ló dọ́bù ló pè tó ti yé ìgbà tí dọ́bù ti pè dọ́bù ti mọ̀ pé tó bá wà ní ara àwọn òǹjẹ alága onímọ́tò òun ó lè máa control gbogbo ẹ̀ papọ̀ ẹ̀dígẹ́tì bá ń ọjà yarí ibi tí gbogbo ẹ̀ sáti fojú pọ̀ ni. bó ló ṣe wá bẹ̀rẹ̀. ó ní alága ọlọ́kadà gangan ló fẹ́ jẹ ibi tí. ok olóyè Sunday Igboho bá tún sọ pé òun fẹ́ jẹ́ ń tòótọ́ lẹ́yìn ìgbà tẹ́ bá wọn sọ̀rọ̀ tán. lẹ́yìn ìgbà mo bá wọn sọ̀rọ̀ tán ìgbà àtijọ́ bẹ̀rẹ̀ yìnbọn síra wọn nìyẹn. àwọn àti ọlọ́kadà àtònímọ́tò tó ti yé. ok àwọn à ń wo sàkún pé Sunday Igboho bọ́yọ̀ wà nínú onímọ́tò náà bá ń lébú ẹ̀ ibi tó ti ìjọ tó kò ń bí gan báràkì ọlọ́pàá tó gbà débí ó rè rìpọ́ọ̀tù fún ọlọ́pàá pé òun ọ̀bọ̀n lọ sí wàhálà yìí o ṣùgbọ́n wàhálà tí wọ́n dálẹ̀ yìí òun gan ni wọ́n wẹ̀ mí kiri bí wọ́n sì wá ka mọ́ báràkì ọlọ́pàá nìyẹn ní òkè òtùbù wọ́n bá jó mọ́tò rẹ̀ mọ́ bẹ́ẹ̀. túdọ̀ mọ́tò tó gbé wá gbà yẹn. ọ̀sàkù fẹ́ǹsì ọ̀wádọ̀ mi ní ìpele mi ò jìnnà sí báràkì lẹ́yìn ìkùlé rẹ̀ tó ń wù mí. nígbà tó wá yá mo ní kí ló tún dé mo níbẹ̀ tí mo sọ fún ẹ ó ní òun ní sùn ìlú ènìyàn o olùdó láti jó mọ́tò òun. olóyè Sunday Igboho láwọn ò ní sùn ìlú ènìyàn. ó ní torí pé ẹni tó jó mọ́tò òun náà rè jó mọ́tò ẹ̀. àárín ìgboro tún lọ yìí torí Sunday Igboho náà lọ́mọ lẹ́yìn bó ṣe kúrò ní ìbínú lọ́lọ́ Òṣogbo ibẹ̀ ni gọ́fúnà ológun ti jẹ́ màánìrẹ̀. Sọmọrí àdúgbò yìí ẹ jáde wá o ẹ jáde wá o kẹ wá gbọ́nà sí àwa obìnrin dára obìnrin yáàyè ẹ wò wọ́n látòkè dé sàlẹ̀ ìrìnsẹ̀ Ọlọ́run ni wọ́n ó dá wọn ládàá pé láì lẹ́jà bákan nínú bí obìnrin bá múra tán pẹ̀lú aṣọ ìbílẹ̀ wa ẹ wò ó bí ó ṣe yáàyè tó lọ́rùn wọn eléyìí ló ṣàpèjúwe irú ẹ̀yà tí àwọn obìnrin jẹ́ ní ilẹ̀ Áfíríkà pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀ àwọn ọmọ káàárọ̀ òjìrì gẹ́gẹ́ bí iyọ̀ ayé fún gbogbo àwọn ọkùnrin. ṣèwárí ìṣesí wa àṣà wa ẹ jẹ́ ká gbé lárugẹ gbogbo àwọn ọmọ adúláwọ̀ èdè Yorùbá dùn lédè ó dùn láṣà ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí ìkànnì Yorùbá Dùn Online TV lórí YouTube rẹ. bàbá ayé ti dìde bàbá ayé ti dìde bàbá ayé ti dìde ẹ wò mí èmi náà ọmọ aládé àlàáfíà adé orí ọ̀kẹ́
àfìsí àbáyé. Àfìsí àbáyé. Gbogbo yìí ti rògbò. Àfìsí àbáyé.